stand on your word. These are the days of signs, wonders, days of miracles and power. You will manifest yourself. Mountains will fall down, darkness will flee. At first we surrender at the sound of your voice. Fire is burning, battle is here. The nations will worship Jesus alone. We worship you, we bless your name. God bless you. Adedayo Taiwo. Moses Oye Moses. God bless you. Ajibodi Emmanuel. God bless you. Make sure you share it. Share it. Share it. Let us connect many people. Dára fún yín. Dára fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń join wa. Á dára fún yín. Dára fún yín. Mọ́lẹ̀ yín á tàn. Àánú Olúwa pọ̀. Kọ́ládé yóò dára fún. Ọlọ́run wa ẹ máa share rẹ̀ mọ́lẹ̀ rẹ̀ máa tàn á dára fún ọ Ọlọ́run máa bú jáde nínú ayé rẹ̀ share gbogbo ẹ̀yin ọmọ ìjọ jí share rẹ̀ Dámilọ́lá Fáníran yóò dára fún ọ ìmọ́lẹ̀ rẹ̀ á tàn ẹ jẹ́ ká gbogbo ọmọ ìjọ GCR rẹ̀ tó ti connect ẹ pé àwọn tí kò tẹ́ ẹ̀ bá rí ẹ pè wọ́n pé àkókò náà ti tó láti pàdé Ọlọ́run of life tòní. Àbúrò mi Evangelist Sakiru ní Ọlẹ́jọ́bí Paul Atlanta iṣẹ́ Ọlọ́run ló náà pẹ̀lẹ́ o bá mi kíyàwó rẹ ọmọ ló wá pọ́ mi lé bá níran ẹṣẹ́ rẹ pé àwọn ọmọ Ọlọ́run jẹ́ ká jọ pàdé Kristi. Dámilọ́lá jájọ Fáníran jájọ pàdé Kristi. Ìbọn Ọlọ́run máa fara nínú ayé yín. Ọlọ́run Àkànní Adéolú irùngbọ̀n yóò dára fún ọ mọ́lẹ̀ rẹ̀ á tàn ògo Ọlọ́run á fara nínú ayé rẹ̀ mọ́lẹ̀ rẹ̀ á tàn àbúrò dáadáa dára fún ọ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ó gòkè o ẹ ṣé o ọbẹ̀ lọ iláyíwọ̀ ọlá bàbá alábíàmọ́. Lọ́rọ̀ agbé ẹ sókè o mọ́lẹ̀ rẹ̀ á tàn láǹkáyà rẹ̀ o Angela Akiwumi ẹ ṣé o
dára fún wọn. Wọ́n lẹ́yìn àtàn ẹ ṣíà rẹ̀ ẹ máa ṣíà rẹ̀ fáwọn ọ̀pọ̀lọpọ̀ èdè. A fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run láàrin wákàtí kan. Wọ́n lẹ́yìn ọ̀tàn bálábí àwọn bá ń kíjọ Ọlọ́run ọmọ mi dáadáa ó dára fún ọ. Ó ṣe ọjọ́ sí o mọ́lẹ̀ rẹ̀ ọ̀tàn. Mo ń retí àwọn kan tí mi ò tí ì rí tí mo máa ń rí tí mi ò tí ì rí báyìí. Bẹ́ẹ̀ àwọn mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ni. Ẹ jẹ́ ká pè wọ́n lè mọ̀ pé Jésù fẹ́ bá ayé wọn pàdé. Ó dára fún wọn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ohun gbogbo. Yes, begin. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I give thanks to God, Ọlọ́run àpòstò Ayọ̀ Babalọ́lá. the God of Apostle Ayodele Babalola, Ọlọ́run bàbá mi Samson Àkàndé. the God of my father Samson Oladeji Akande, Ọlọ́run bàbá mi Olúlànà Babájídé. the God of my father Davidi Olulana Babajide, Ọlọ́run bàbá mi Timothy Ọbádárí. the God of my father Timothy Oluwole Obadari. Mo fi ìgbọ́wọ́lé lórí àti májẹ̀mú With the lay hands of arm and covenant, ìpè àwọn mẹ́ta the call and ministry of these three men àti májẹ̀mú and covenant tó so ìjọ àpòstólì pọ̀ tí ṣe májẹ̀mú àpòstò Ayọ̀délé that bring Babalọ́lá. together the church Christ is the covenant of God over Apostle Joseph. Mo fi ìgbọ́wọ́lé lórí Samson Àkàndé ṣúre fún yín And I lónìí. use the lay hand of Samson Oladeji Akande to bless you today. Ìgbọ́wọ́lé Olúlànà Babájídé ṣúre fún yín I lónìí. use the lay hand of David Olulana Babajide to bless you today. Ìgbọ́wọ́lé lórí bàbá mi Timothy Ọbádárí. The lay hand of my father Timothy Oluwole Obadari Àti àwọn wòlíì tó ṣeré. and those great prophets. Mo fi ṣúre fún yín lónìí. I use that to bless you today. Ọlọ́run àwọn wòlíì wọ̀nyí. God of all these prophets I have mentioned before, Gbémisọ́lá Adéọlá yóò dára fún ọ. Mr. Adiola, I shall be well with you. Ọmọ níyẹn ni ọlá ìmọ́lẹ̀ rẹ máa tàn. Your light will shine. Agboola Ayọ̀dèjì Ọláréwájú Agbola Ayodeji Olariwaju, ògo rẹ máa fara. your glory shall be made manifested. Share the program with others. Ẹ jẹ́ a jọ gbọ́rọ̀ ìyè. Let's listen to the word of life together. Wákàtí ìyè la wà We yìí. are in of life Tí mo bá yín sọ̀rọ̀ Ọlọ́run. that I'm speaking from the word of God to you. Mo súre I bless you today. Ọlọ́run àwọn bàbá mi. God of my fathers, Ọlọ́run Joseph Ayọ̀délé God Babalọ́lá. of Joseph Ayodele Babalola, Ọlọ́run Samson Àkàndé. God of Samson Oladeji Akande, Ọlọ́run Olúlànà Babájídé. God of David Olulana Babajide, Ọlọ́run Timothy Ọbádárí. God of Timothy Oluwole Obadari, Ọlọ́run ìpìlẹ̀ ìjọ àpòstólì ti the Kristi. God who happens to be the foundation of Christ's Apostolic Church, Ọlọ́run tó di gbogbo agbára lọ́wọ́. God who is the custodian of all powers. Ògo ni fún orúkọ rẹ̀. Glory to your name. Ògo ni fún orúkọ rẹ̀. Glory to your name. Gbogbo èèyàn ọmọ Ọlọ́run tẹ́ ọkọ bá mi pàdé. All you children of God that first came on this platform, Jésù in the name of Jesus,
ẹ ní faragbọ́fà ayé You will not be struck with the arrow of the enemies, òkùnkùn ò sì ní borí and darkness will never prevail over your life. ẹ ga nínú ayé. You will go up and go higher in life. Dámilọ́lá Àlí Damilola Ali, ọwọ́ Ọlọ́run wọnú ayé the rẹ hand of the Lord enters into your life, ó sì rà àánú gbà. and you will obtain mercy of God. Mo súre fún yín I bless all of you ní àṣálẹ́ yìí tonight bẹ́ẹ̀ sì ń wò mí lọ́wọ́lọ́wọ́. as you watch him in right away. Kí ló ń dùn ọ́ lọ́kàn? What is that is pressing in your heart? Ọláṣílé Tọ́pẹ́ pásítọ̀ yóò dára fún ọ. Shall be well with you, sir, Pastor Tope. Mọ́lẹ̀ rẹ máa tàn. Your light will shine Lọ́wọ́lọ́wọ́ báyìí right now, right away. ò ń súre fún ẹ̀yin ọmọ I Ọlọ́run. am blessing you, children of God. Ìjì burúkú ò ní wọlé yín. Evil storm will never enter your dwellings. Ruth Olúfúnkẹ́ Ruth Olufunke Adélọ́wọ̀ Adelowo. ní orúkọ tí bàbá In tó the wà name of tẹ̀lé. the Father, Son, and the Holy Spirit. Ìmọ́lẹ̀ tó gbé lọ́wọ́ ayé ò ní The lù pamọ́ light lọ. in your hand, the enemy will not be able to quench it. Mo súre fún gbogbo yín I lónìí. bless all of you today. Ta lẹ̀ dáná Who is that creature tó dúró níwájú ayé rẹ̀ that is standing before your lives, tó lókùnbi tó gbà that is asking you the way you're going to go? ibi tó lóòní dé yẹn wàá kọjá That place you've been, the vow that you not get there, you will go beyond the place. ìmọ́lẹ̀ yín ò ní kú Your light will not go down. ìmọ́lẹ̀ yín ò ní kú Your light will not go down. gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run All you ministers of God, mo kì í pé ẹ kú àkókò I yìí greet you and I salute you for this time we have. For you children of God, mo kì í pé ẹ kú àkókò yìí I greet you and I salute you for this láti period gbogbo we tẹ́ ẹ have. ti ń wò mí gbogbo àgbáyé Everywhere you're watching me and the whole world, the whole lọ́wọ́lọ́wọ́ planet, báyìí right now, right away, lọ́wọ́lọ́wọ́ báyìí right now, afẹ́fẹ́ ibi tí ọ̀tá rán all the breeze of the enemy that is sent, afẹ́ dànù nínú ayé it rẹ is blown away from your life. Agboola Ayọ̀dèjì Ọlárewájú Agbola Ayodeji Olariwaju, ó sọ̀rọ̀ àṣẹ sí ayé I rẹ speak authoritative into your life. ọwọ́ Ọlọ́run dàpọ̀ mọ́ ayé The rẹ hand of the Lord mingles with your life. ìmọ́lẹ̀ rẹ fara Your light shone, yóò sì dára fún and ọ it shall be well with you. láti ìlú South Africa From South Africa, Adémídé Olúwafẹ́mi Ademide Oluwafemi, ọ̀rọ̀ rẹ dayọ̀ your case is settled in the name of Jesus. ọ̀rọ̀ rẹ dayọ̀ Your case is settled. iṣẹ́ rẹ That's your business. ọ̀run dáwọ́lé The báyìí heaven lays hands on it. adáwọ́lé iṣẹ́ yẹn Your work and business, heaven lay hand on it. ayé rẹ dẹ̀ gba ìyípadà And your life take a new turnaround. omi ìkorò All the waters of business, tí ọ̀tá fi sínú ìṣẹ̀dá the rẹ enemy has poured and put in your spirit, tó man, bà rere jẹ́ yẹn that is destroying good things. adáná sun It lónìí is destroying and consuming fire ìmọ́lẹ̀ rẹ today. dẹ̀ tàn And your light shines forth. Jọ̀nà Ọláyínká Ògúntóyìnbó Joy Olayinka Oguntoyibo, àbúrò mi dáadáa nílùú that's Amẹ́ríkà my good young brother from America. ìmọ́lẹ̀ rẹ tàn Your light shines in Jesus' name. ọba àánú pàdé You obtain mercy and encounter ó ń mercy. sọ lọ wípé I was saying the other time that gbogbo ẹ̀yọ́ Ọlọ́run all you children of God, ìmọ́lẹ̀ yín tàn lónìí your light shines today. Amen. ogun ayé rẹ dópin The battle in your life comes to an end. májẹ̀mú Ọlọ́run ṣẹ lórí rẹ And the covenant of God comes to fulfillment over your lives. nínú ayé In this world, ẹ in ò this tún ní life, ìpọ́njú mọ́ you will not encounter sorrow anymore. ẹ̀gbọ́n mi dáadáa My good brother, Rábánkọ́lé Akínrìnádé Bankole Akinriyade, ọwọ́ Ọlọ́run wọnú ayé yín the hand of the Lord enters into your life. ìmọ́lẹ̀ yín tàn Your light will shine. orí yín ò dẹ̀ ní gbàbọ̀ And you will not be in a strong and wrong place. àṣẹ wọnú omi ara tẹ̀jẹ̀ The yín power of God enter your bloodstream and flee. gbogbo ẹ̀yọ́ ọmọ Ọlọ́run I yìí prophesy into the life of all you children of God. ta ló ń de ayé yín lọ́nà Who is obstructing your lives amúkó lójú ọ̀nà yín is taking care today. ìmọ́lẹ̀ yín sì tàn And your light shines. Jésù Olúwa wa Jesus our Lord. lọ́wọ́lọ́wọ́ báyìí Right away, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run we give thanks to God. ọba tó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa The Lord who has been protecting us and keeping watch over us. gbogbo ẹ̀yin ọmọ ìjọ JCR All you members of Christ Apostolic Church Christ Apostolic Church,
JCRM Assembly Jesus Covenant Baptist Ministry Assembly. gbogbo yín ni mo kí. I greet all of you. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run I greet all the children of God láti ibi gbogbo. from all walks of life. Gbogbo ẹ̀yin ọmọ mi tẹ́ ń wò mí. All my children that are watching me, Gbogbo tó wù kẹ́ ti máa wò mí. wherever you're watching me from, Lórúkọ Jésù. in the name of Jesus, Adáwọ́ agbára lé yín. the mighty hand of God is laid upon your lives, Ẹ sì ráàánú gbà. and you obtain mercy Lọ́wọ́lọ́wọ́ báyìí, right now. ìjì tó ń jà káàkiri. That's coming thing that is blowing all around. Lórúkọ Jésù. In the name of Jesus, A ò ní nípìn we will níbẹ̀. not be a partaker. Bíbélì sọ wípé The Bible said, abẹ́ ìyẹ́ rẹ̀ la ó fi ṣe ààbò. we shall be an out protection over the wings Títí of wàhálà wọn yóò fi ré feather. kọjá. All this trouble is gone. Gbogbo wàhálà wọn yìí All these troubles, títí ó fi ré kọjá they láìpẹ́ are yìí. gone in the soonest of time. O ò ní fara gba ọta. You will not be attacked with bullets. Gbogbo àwọn tí àrùn yìí dẹ̀ ti mú. And those who have been contracted, Jésù yóò wọnú àgọ́ ara wọn lọ báyìí. Jesus will enter their body Níbikíbi lórílẹ̀‐èdè àgbáyé. wherever from the nations of the earth. Jésù ó dẹ̀ dáná sun. And Jesus shall destroy it. Mo kì í pé ẹ̀ka alẹ́ ní Nàìjíríà. I greet you in Nigeria. Àwọn míín wà lọ́gànjọ́ òru. Some are in the middle of the night, Míín wà láàárọ̀. some in the morning, Àwọn míín wà lọ́sàn-án. some in the Àwọn míín wà afternoon, rọ̀lẹ́. some in the Ibikíbi tó noontime. wù kọ́ wà. Wherever you may be, Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. I greet all of you Ní àṣálẹ́ yìí, tonight. mo fẹ́ bá wa sọ̀rọ̀ ní. I want to speak with us briefly. Ó ní mo fẹ́ bá wa sọ̀rọ̀ náà ní ọ̀rọ̀ ìgbàlà. And what I'm talking about is the word salvation. Ìgbàlà ọkàn rẹ̀. Salvation of your heart. Ìgbàlà ọkàn rẹ̀. Salvation of your heart. Ìgbàlà ọkàn. Of your heart. Ó ní ìgbàlà ọkàn rẹ̀. Ó ṣe iyebíye bàbá. He said the salvation of your heart is so precious. Ìgbàlà ọkàn rẹ̀. Ó ṣe iyebíye o. So precious it is. Kówó má ṣe gbọ́n gbàlà sọnù lọ́wọ́ rẹ̀. Do not allow money to take away salvation from you. Kọ́mọ má ṣe gbọ́n gbàlà sọnù lọ́wọ́ mi. Neither allow children to take away salvation from you. Káyà má ṣe gbọ́n gbàlà sọnù lọ́wọ́ mi. Even my wife shouldn't take away salvation away from me. Ohun tí ó gbà gbàlà ó bàbá ṣẹ́gun rẹ̀. Those things that may want to take my salvation, Lord, conquer Ìgbàlà it. ọkàn mi. The salvation of my heart Ó ṣe iyebíye o. is very crucial. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní gbogbo orílẹ̀-èdè ayé lónìí. Everything happening in the planet world today, Ó fi hàn pé Jésù ti dé. it shows the coming of the Lord is so imminent, so close. Àwọn kan ní Jésù ò tí ì dé. Some say Jesus is not yet coming. Ó ti dé. He has come. Ó ti dé. Jesus has come. Pé èèyàn máa ń dé. People do come around sometimes Nígbà tí èèyàn bá ń fíìlì nǹkan. when you have some feelings about something about to happen. Wọ́n gan mọ̀ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Now you have some understanding that this is what is about to happen. Incident kan fẹ́ ṣẹlẹ̀ níjọ́ kan. One incident was about to occur. Kì í ṣe Sometime. kó Olúwa fi hàn mí. It wasn't that God showed me, Ṣùgbọ́n mo ní fíìlì ẹ̀. but I'm beginning to have or had the feelings. Mo wá ń fi gbogbo agbára dènà rẹ̀. I was trying to block it with all my might Ṣùgbọ́n and tí mo strength. fi gbogbo agbára dènà rẹ̀ lórí ẹ̀. But the person I'm trying to block it for, Ó já lábẹ́ rẹ̀. it was the liver. Nítorí pé ó bi mí léèrè ọ̀rọ̀ kan. Because he asked me a Ó ní question. sí Ọlọ́run fi hàn mí ni. He said, God showed me. Mo lọ́lọ́run ò fi hàn mí. I said, no, God hasn't showed me. Ṣùgbọ́n ara ń fu mí. But I'm having some feelings Mo from ń my fíìlì body. ẹ̀ lára. I'm having some sensation Fúnmiláyọ̀ in my body. Ọmọ́túndé Fúnmiláyọ̀ Adédèjì. Ọmọ́túndé Adédèjì. Ọkọ rẹ̀ ń kọ́ How's your husband? láti ìlú Pennsylvania ní Amẹ́ríkà yóò dára fún ọ. President in America shall be well with you. Àwọn ọmọ rẹ̀ ń kọ́. How about your children? Ọlọ́run mo ń fíìlì ẹ̀ lára. I had a feeling within me, Fíìlì yẹn ni ò jẹ́ kí n gbádùn. and that thing presses me. Ni I mo fi couldn't sọ just pé be kò gbọdọ̀ myself. ṣe é. That was why I said, don't do it. Ó nígbà tọ́lọ́run ò sọ fún mi. He said, once God did not tell me, Mo ní ṣùgbọ́n ara mi ò lélẹ̀. I was restless. He went ahead. Wákàtí kejìlá yẹn. The 2 hours after, Wọ́n ní àwa gbókù ẹ̀. we asked to come and carry the dead Wọ́n ní àwa body gbókù ẹ̀ lọ́nà ibi tó kú sí. where he died.
mo ní mo sì sọ pé nǹkan I said I had a press in my body. I had the feelings. I felt you shouldn't just do it. Simeon Ọládọ̀tun Olúwatìmílẹ́yìn. Simeon Ọládọ̀tun Olúwatìmílẹ́yìn. Ìmọ́lẹ̀ rẹ̀ tàn. Your light shines. Ìmọ́lẹ̀ ayé rẹ̀ ó tàn. The light of your life shines forth. Ògo tó gbé lọ́wọ́ yẹn That glory you carry, ó máa farahàn. it shall show Àṣẹ gorí ẹ̀. glory and the authority come over it. Àwa lọ gbé òkú ẹ̀. Carry the cups of the person I'm Ó wá talking ń about. sọ And I was talking, ẹnìkan náà wá sọ fún mi. and somebody also told me. Ó lóun gbọ́ nígbà tí mò ń bá a sọ̀rọ̀. I overheard when you were talking to him. Mo ní kì í ṣe gbogbo náà nìran. I said it is not every voice that is a revelation from Ọlọ́run God. máa ń fi nǹkan mi hàn yàn tí ó dà. It shows you Ara mi something, ò you kàn begin lélẹ̀. to be restless, you be having some feelings inside of you about it. Bára mi ò bá lélẹ̀ ìjọ́ mi ti máa ń travel. If my body is not really restful, Mo lè if I'm restless, mo lè right? dójú ọ̀nà màá ní dírẹ́fà padà sínú If I ilé. want to travel, I may get to the way and turn back and ask the driver to Màá ní go back. dírẹ́fà gbé mi padà nínú ilé mi Just ọ̀nà. ask the driver that I am no more going, Á dẹ̀ wò mí. and he will look at me. Á ní dáàdì sáà lọ mọ́ ni màá náà Daddy, lọ. are we not going again? I said, we are not going. Màá dẹ̀ rọra lọ sùn. I go sleep. Màá sì rí i pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ And I will realize that Lẹ́yìn ẹ̀. those things that happen after all, ó lágbára. they are very mighty. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wíwá Jésù. So likewise, the second coming of the Lord Jesus, Àwọn tó bá ní ìfura those who are sensitive tó bá sì ń ka Bíbélì dáradára and still readers and doers of the Bible, tó jẹ́ ọ̀rẹ́ Bíbélì. that they are very friendly or they love reading the Bible. Pọ́nlé ayọ̀ rẹ̀ máa kún. Your joy shall be full. Raponle, Tí tó ní ìfura that dáradára is very sensitive and smart, tó jẹ́ ẹni tí ò fi ọ̀rọ̀ Ọlọ́run ṣeré. that they are not so careless about the word of God. Tó ń ka ìwé mímọ́ dáradára. That read the scriptures constantly. Tí ò sún mọ́ ẹ̀yìn fún ìwé mímọ́. That is not going distance to the word of God. Yóò rí wípé You will see and realize ó that, máa rí pé ara òun ò lélẹ̀ that mọ́. he is restless, not really himself or Fún gbogbo herself. àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lákòókò yìí, Things that are happening in this point in time, ó rí pé ara ò lélẹ̀ mọ́. you see everybody become restless. Tó o bá jẹ́ onígbàgbọ́ tó If you dára, are a true Christian, mo sọ fún àwọn ọmọ mi níjọ́ kan, I told my children sometimes, mo ní tí wọ́n bá ní kò sí ṣọ́ọ̀ṣì lọ́la bóyá a fẹ́ ṣe program. they said there's no church tomorrow and we about having a program. Tí wọ́n ní kò sí ṣọ́ọ̀ṣì lọ́la o, And I said there's no church tomorrow tínú rẹ̀ dùn and you are glad. nítorí pé ò sí ṣọ́ọ̀ṣì. Because there won't be service tomorrow. Èrò ọ̀run àpáàdì ni You ọ́. are a candidate of hell. Tó fi kọ́ mọ̀ pé èrò ọ̀run àpáàdì That ni is ọ́. the first reason you will know you are from hell. Or Bẹ́ẹ̀ni. you belong to hell fire. Dávidi ní David said ó lóǹkà kó máa gbé inú kíni that it's better in me in ilé the Olúwa court of the house of the ju Lord àgọ́ ìwà búburú lọ. than the place of iniquity. Nígbà tí Bíbélì bá tí ò bá ti wù ọ́ kà, If you are disliking reading the Bible, ó ti mọ̀ pé ó ti lè rọrùn you know àpáàdì. something's wrong. You are in your journey to hell. Nígbà tó ń ti Ọlọ́run ò bá ti wù ọ́ ṣe. When things about God, you are not really interested about Nígbà tí doing them. ọkàn rẹ bá ti ń ta ko ti When Ọlọ́run your heart is going against things of God. tó jẹ́ gbogbo tí wọ́n bá ti ń sọ nípa tọlọ́run Every time báyìí you talk about God, kì í wọ ọkàn. it doesn't enter your heart again. Bẹ́ẹ̀ yẹn sí mọ̀ pé ó dìde rọrùn àpáàdì nìyẹn. That is one of the major reasons that pointed to the fact that you are heading for hell. Kò ní ìdíkẹ́ yẹn sẹ́yìn sọ wípé bóyá ìjọba ọ̀run kan gẹ́gẹ́ Nobody kan. need to tell you about the kingdom of God or kingdom of hell. Samuel Ajíjọlá Jésù Ajijola Jesu, ìmọ́lẹ̀ rẹ̀ tàn your light shines, yóò sì dára fún and it shall be well with you. wà nínú ọkàn rẹ̀. Once all these things are moving in your heart, Ó ti mọ̀ pé o ò ní Ọlọ́run lọ́kàn mọ́. you will know quite well that you are not having God Ó in mọ̀ mind. pé tí Sàtánì bá tafà ó máa bọ̀ ẹ́ So nìyẹn. if the devil should shoot an arrow, it will reach you. Wọ́n ní ẹjọ́ àní sí Sunday ní Sunday o. This coming Sunday, we are not going to have any service. Lọ́wọ́ ó And you shouted at the top of your ìgbéró ọ̀run àpáàdì. you have problem. You belong to hell. Bẹ́ẹ̀ni Yes. ìjèrò ọ̀run àpáàdì. You are a candidate of hell. Torí ó yẹ kó o sọ pé ẹdún ní kílódé àfi ní nísìn. Because you have to think and react. Lẹ́yìn ìlú báyìí And do you know things that are happening now? tá ń gbé ṣọ́ọ̀ṣì yìí ti gbé ṣọ́ọ̀ṣì That yìí. church has been locked up.
onígbàgbọ́ mi ló dùn mọ́nú jù Some Christians were so happy pé ní wá ṣọ́ọ̀ṣì Sunday o that we are not coming to church on Sunday. inú wọn dùn á ní màá ráàyè They will sùn be happy and say they will be able to sleep very well. màá ráàyè sùn And we have time to sleep. wàá sùn náà Yes, you will sleep. sọ pé Jésù sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ Jesus said, he told the disciples, ó ní ẹ máa sùn wàyí sleep on. kò sí tí ò sínú Bíbélì Everything is in the kò Bible. sí wà kan tí ò sínú Bíbélì There's no attitude that cannot be found. wàá in the wá Bible. sun oorun yẹn And you will sleep. That sleep. Ọlọ́run á wá jẹ́ kó o bẹ̀rẹ̀ sí í sùn And God will even allow you to sleep á fún on. ọ lókun àtagbára He láti will sùn strength of power to sleep on. tí wọn náà mọ orí oorun tó bẹ̀rẹ̀ sí You í know sùn that kind of sleep you're going to embark on. ọmọ bó ṣe máa sùn You know the kind of sleep you're going to Ẹ jẹ́ embark kó on. bí yẹn. Let's leave that. nígbà tí ọkàn rí o bá ti bá Ọlọ́run lọ mọ́ Once your heart is not going with God anymore, má rò pé dandan kọ́ ọ dẹ́ṣẹ̀ o it's not necessary you dandan commit ni kọ́ ọ sin. má ṣàgbèrè kọ́ ọ Commit nígbà tí ó ń tọ́ adultery. Ọlọ́run ò bá ti wù ọ́ When things about God is no more interesting you, nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá ti jẹ́ nǹkan kan lójú rẹ mọ́ when the word of God does not really give meaning to you again, nígbà tí ìṣe Ọlọ́run ò bá ti jẹ́ nǹkan kan when lójú rẹ the mọ́ acts of God, it doesn't really have meaning to you again. ẹ wo nígbàgbọ́ mi Look at some Christians. kọ́kọ́ bí rẹ lé níjó ló ti gbé Bíbélì gan First ask yourself, for how long or since when have you? nígbàgbọ́ kan There's some Christians. mo ẹsẹ̀ kọ kíní yẹn ni I just wrote that thing. Lydia The dear Allah show you, yóò dára fún ọ shall be well with you. mọ́lẹ̀ rẹ máa tàn Your light will shine. yóò sì dára fún ọ. It shall be well with you. àwọn onígbàgbọ́ kan There's some Christians. tó o bá When you see this head of the speakers, ó rí Bíbélì bẹ̀ you saw Bibles there. wọ́n máa wo orí ìrìnàṣẹ́ Ọlọ́run máa ṣàkíyèsí o Ministers just watch it. wọ́n á ní Bíbélì ṣọ́ọ̀ṣì They have church Bibles. wọ́n á ní Bíbélì tilé They have that of the home. àwọn yìí ò lè gbé Bíbélì lọ láàrin ènìyàn Those people cannot carry their Bible among people. Olúbísí Olúwafúnmiláyọ̀ Olúbísí Olúwa fún mi láyọ̀. ògo rẹ̀ á fara Your light will shine. yóò sì dára fún ọ Shall be well with you. orí rẹ̀ á gòkè You will light up. bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ tán ní òní tànú ayé rẹ̀ yẹn ó bẹ̀rẹ̀ sí tàn That látòní light that brings denying your life begin to shine from today. wọ́n wàá gbé Bíbélì sí sórí gbogbo spíkà Some of them will put their Bible on the speakers. níjọ́ kan mo bẹ̀rẹ̀ sí ka Bíbélì tó wà lórí spíkà mi One day, Baba Speaker began source. to watch and look for Bibles on the speakers in church. àbólé wo ló dé àwọn wo ló ní Bíbélì Who are the owners of this Bible? He asked. mo ní kí wọ́n kó mbẹ̀ They were asked to collect it wọn kó and gather them Bíbélì together. When lórí they Sunday gathered together, làwọn Bíbélì wá the Bíbélì following Sunday, the owner of the Bible, because ṣọ́ọ̀ṣì nìkan ní wọ́n ní Bíbélì sí they only have their Bible in church, kò sí Bíbélì lé no Bible at all. wọ́n bìlí pé ìkànnì kan ká ní They believe they just need to read it. ẹlòmíì nù fóònù ló fi Bíbélì ẹ̀ sí Some of them, they use their Bible phone. bẹ́ẹ̀ ni nígbà tó bá tó lálàá burúkú ní òtò Bad dream, that is when they go close to Bible. tó o bá rí ẹlòmíì tó ń sáré If you see tó some ètè wá people ṣọ́ọ̀ṣì running, coming to church, ó ti mọ̀ pé ó lálàá burúkú nù that means he had bad dream, nightmare. tàbí kẹ́nìkan sọ fún yín pé báyìí ni Maybe somebody gave him a message about something bad. àjáde tán jọ kan We left our service sometime. nìkan bá tó pàdé wòlíì junction One of my members met with the prophet. lọ́ba sọ̀rọ̀ fún And that one just gave him a message. bọ́sárì tó padà ṣọ́ọ̀ṣì ló lóun ọ̀lọ́lé You see that he came back to church. He said he's not going back home again. mo ní kí ló dé And I asked him ó why. ní ẹgbẹ́ tó bá fi lè bọ́dí tó délé If he should pò go wọ́n kú through the road and go home, he will die before reaching home. mo ní láǹtà tá a ṣe sí And even after this power-packed service, èmi ò sí rí and I didn't see him tí ẹ̀ máa lọ lé náà go home because I did not see that káwọ́ bóyá kò tó message. délé Let's see if you are going to die before you get home. ó lọ lé ó délé He went home, he got home, ó tún padà ṣọ́ọ̀ṣì jọ́ kejì he came back to church the following day, mo ní sọ wá kú and I asked him, did you die? arákùnrin yẹn ní kó lọ mú adìẹ The person that gave him message asked him to Adìẹ go and ńlá. find big fowl pẹ̀lú 5,000 with 5,000 to make the work kọ́ wá bò níbi báyìí kókó wá and he gave him place where he's going to meet him. ó lọ wọ́n bá ṣàwọn nǹkan kan That he's going to ọ̀dà náà ń gbò ní ọ̀dà náà ń gbò sọ fún ọ ẹni yẹn sọ fún ọ yìí pé somebody kó o tó told délé ó you kú before you get home you're going to die. ṣùgbọ́n kó o tó káàdì àti 5,000 lọ́dọ̀ tí ẹ ò ní kú But even in tó buy fowl and bring 5,000, won't you take
cab to where he asked you to meet him nítorí pé wọ́n rí gbàgbọ́ rẹ ni. because they saw your faith, your wọ́n kind mọ̀ of pé faith. èso nígbàgbọ́. They knew you were not a Christian. wọ́n mọ̀ pé èso nígbàgbọ́. You are not something who's faithful. àkókò dẹ̀ ti dé And the time has come tó mọ̀ bóyá onígbàgbọ́ náà tàbí that èso you're nígbàgbọ́. going to know and realize whether you're Christian or not. ọ̀pọ̀lọpọ̀ lónìí Most people today, wọ́n ń sáré àdúrà kiri ni. they were running to prayer meetings. Adéwálé Adénẹ́gàn Adewale Adenego, ìmọ́lẹ̀ rẹ̀ á tàn your light will shine. yóò sì dára fún ọ. Shall be well with you. mo wá sọ fún wa Olúwa gbé mi ga Oluwagbemiga, yóò dára fún ọ. shall be well with you. ògo rẹ̀ á fara. Your glory will shine. mo wá ń sọ fún onítọ̀hún And I was telling the person in question, máa lọ sílé. go. adìẹ tán ní kó ra yẹn rà kó lọ pa jẹ. That fowl you are asked to buy it and kill it and kọ́ enjoy jẹ́ fúnra yourself. rẹ̀ nínú ilé Enjoy it at home. káwá wo jí ọ̀sẹ̀lẹ̀. Let's see what's going to happen. ọmọ àlàyé dòní He's still alive to today. ó ti níyà ó ti lọ́kọ ó ti bímọ. She's having husband and family now. nítorí pé kò ní gbàgbọ́ ní Ọlọ́run. Because then she did not have faith in God. ọ̀pọ̀lọpọ̀ ò ní ìgbàgbọ́ kankan. Most people, they lack faith. wọ́n kàn wá ṣọ́ọ̀ṣì ni. They just come to church. wọ́n kàn wá ṣọ́ọ̀ṣì. They just come to church. Jésù dẹ̀ ti dé. And Jesus has come. ó ti dé. He has come. ǹjẹ́ mọ̀ pé ò lọ́ọ̀bì kan tẹ́lẹ̀. And do you know he wasn't going anywhere before? Jésù wà lọ́dún wà nú ayé. Jesus is still on earth. ó wà lọ́kàn mi. He's in my heart. ó wà nú rẹ. He's in you. tó o bá ti gbà á Once you accept him, inú ẹ ló wà. he lives in you. tó o bá ti gbà á Once you accept him, inú ẹ ló wà. he lives in you. Jésù ò tètè ẹ wá ti ní did Jésù. not go anywhere once you have Jesus. kò ní ìdíkọ́ ẹ̀sẹ̀ máa retí wípé Jésù ó fara No hàn. reason to come for the revelation or revealing of Christ. nítorí pé Jésù ti wà lọ́kàn rẹ. Because Jesus is already in your heart. Jésù ti wà nú ẹ. God is in you. ohun tí ó tún ayé rẹ̀ ṣe ti wà nínú ẹ. What will transform your life is in you. ipò ṣẹ̀ṣẹ̀ ń retí Jésù yẹn. That you are still expecting Jesus. ìwọ ò ní ṣẹ̀ṣẹ̀ retí Jésù. You need not to expect Jesus. nítorí pé Because bó bá fara hàn lónìí once he made himself known to kó tó fara hàn gan ìwọ gan ó ti dọ́dọ̀ rẹ̀. before it's revealed in the heavens, you would have gone to him. nítorí pé rẹ ló wà. Because Jesus lives in you. inú mi ló wà. He lives in me. ó ní bí ẹ bá ń gbénú mi He said, if he lives in me, tí èmi bá sì gbénú and yín I live in you, ó lẹ́ bèrè oko then you ask for ó anything, lébi ó sì ṣe and I will do it. tẹ́ ẹ bá ń gbénú mi If he lives in me, tẹ́mi náà bá ń gbénú and I yín live in you, ìyẹn ni kó lè gbénú ènìyàn. that means Jesus could live inside anyone. ọba tí gbénú èèyàn làwa He's sí. a king that lives in one. That so is the ó ti one we dé serve. ọ̀rẹ́ dì He's already here. sínú ayé àwọn tó bá gbà á. In the life of those who accept o ò nílò àti máa Jesus. nítorí bó ti wà nù rẹ̀. Because he's already in you. o ò nílò àti máa retí ìjọba You need ọ̀run not to expect the kingdom of nítorí God. bó ti ìjọba ọ̀run ti wà Because nù the rẹ̀. kingdom of God is in you. o ò nílò rẹ̀. You need not. o ò nílò rẹ̀. You need not. o ò nílò àti sọ pé rapture kankan You need not to think about rapture. nítorí pé rapture gan ti wà nù ẹ̀. Because the rapture is in you. ẹ̀dí jẹ́ rapture gangan. The one who is called rapture. kí ni Yorùbá rapture? Ìgbàsókè. ìgbàsókè gan ti wà nù ẹ̀. Rapture is in you. ó ti wà nínú It's rẹ̀. already in you. ó ti wà nù ẹ̀. It's already in kí you. wàá lọ tó bẹ̀rù. Why need for fear? Jésù fúnra rẹ̀ Jesus himself ó ti wà nínú wa. is in us. ó ti ń gbénú He wa. lives in us. ó ní ọba wa. He is our king. ó fi inú wa ṣe He ibùgbé. makes our inside his abode. ó ní ká máa gbénú. Is that we should live in him. ó ní ó sì máa gbénú And he wa. will live in us. Jésù ti dé. Jesus has come. gbogbo ìwọ tó o bá gba Jésù. All of you that believe and ìwọ accept Jésù Jesus. ti dé. Jesus has ó come. ti dé sínú He ayé. has come into your ó life. ti dé. He has come. má ò retí Jésù Do mọ́. not expect Jesus anymore. nítorí bó ti dé sínú rẹ̀. Because it's already in you. ta ló tún fẹ́ máa retí. Where are you expecting? bó jẹ́ pé tó retí ti dé nù ẹ̀. Once the person you are expecting is inside of you, kà máa tọ́jú ẹ̀. just take good care of him. máa gbọ́ràn sí lẹ́nu. Listen and obey. máa ṣèfẹ́ rẹ̀. Do his will. àbí mo parọ́ ni. Is that one? máa ṣèfẹ́. Do his will. máa bọlá fún. Honor him. máa buyì fún. Esteem him. ohun tó bá ní kó o ṣe. Whatever he asks you to do, ohun náà ní kó o ṣe. that's what you must ọ̀nà do. tó bá ní kó o gbà. Which way he asks you ohun to náà go, ní kó o gbà. that is what you must o do. ò nílò ìgbẹ́ ó ẹ̀sẹ̀ ń bọ̀ You mọ́. need know that he's coming. àwọn tó ń retí Jésù. Those who are expecting Christ, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. let me say this. gbogbo ìwọ tó ń retí Jesus, wípé ó rí láwọ̀ sánmọ̀. that you see him from the sky. lóòótọ́ Jésù ó yọ láwọ̀ sánmọ̀ o. Truly Jesus sky. bíbélì ní gbogbo ojú ni yóò rí. Bible say all eyes shall see him. ṣùgbọ́n ẹni tí Jésù ò bá wà nínú ẹ̀. But those that are not having Jesus in ẹni them, tí ò bá ní Jésù gan. those who are not having Jesus, kí Jésù ti wà nínú ẹ̀. that Jesus is already in you. ǹjẹ́ mọ̀ pé kò ní. àbí mo parọ́. Is that what you like? No. tèmi tọ́ pé àlí. Let me talk where I live.
yóò dára fún ọ Shall be well with you. ọmọ mi dáadáa My good child ará Texas from Texas. yóò dára fún ọ Shall be well with you. bàbá rẹ ńkọ́. What about your dad? Nítorí pé Jésù gbọ́dọ̀ wà nínú rẹ Jesus must be inside of you. kó o tó lè rí Jésù kó fara hàn. Before you see Jesus appear, Sọ gbọ́dọ̀ níbo wí báyìí. did you hear what I said? Jésù gbọ́dọ̀ wà nínú rẹ Jesus must be in you. kó o tó lè rí ntí yóò Before fún. you see Jesus that will appear from the sky, Ó ló ń bọ̀ láwọ̀ sánmọ̀. His head is coming Ó ní gbogbo from ojú the ni sky. yóò rí. All eyes shall see Him. Gbogbo ojú ni yóò rí. All eyes shall see Him. Nígbà tí gbogbo ojú bá rí tán. Once all eyes sees Him, Àwọn tó wá ní Jésù yẹn nínú. those who have Jesus in Àwọn ni ó ní agbára láti fò. they are the one that will have power to go up. Àwọn ló máa ní agbára láti fò lọ They are pàdé. the one that will fly to make Tó o it. bá ní Jésù tí ó farahàn lójú òfurufú yẹn You nínú. have Jesus in you, which is going to appear. Ó lè fò lọ́jọ́ You náà. cannot fly on the day of rapture. Ó Fly. torí Jésù tìnú rẹ yẹn. Because Jesus in you Ó ló máa connect ẹ is the mọ́. one that will connect you. Jésù kan náà tó rí nínú ẹ That yẹn. same Jesus that you Ó saw náà ní Jésù in the tó sky, rí yẹn. that is the same Jesus you're going to see. Ẹ̀mí ẹ̀yẹn tó ní nínú rẹ. That is spirit you have in you. Ó ní ó connect ẹ mọ́ tó Connect tó máa him yọ láwọ̀sán. with him that is on the Nítorí pé sky. nǹkan kan náà ni tó wà nínú rẹ It is same in àti tó you yọ láwọ̀sán. and the one on the sky. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ní ojú fẹ́ lé orí Facebook lónìí. All many people are on the Facebook platform. Wọ́n á ní wọ́n rí àwòrán Jésù lórí òfurufú ní China. They see the picture of Jesus on the sky. Wọ́n á ní wọ́n rí àwòrán Mary ní ojú They òfurufú. say they saw Mary's picture on. Gbogbo ẹ̀ They are not true. irọ́ ni o. A lè rí àwòrán kankan. You don't see any picture. Jésù ò sọ yí pé àwòrán wọn ò yọ lójú ọ. Jesus never said his picture will be shown in the sky. Ṣé wọ́n dábí Jésù sí rí mọ̀ ni? Do anybody can identify Jesus? Ẹ̀gbọ́n ṣé wọ́n dábí Jésù sí rí mọ̀? Can anybody identify Jesus? No. Àwọn amú Jésù tí wọ́n fi ṣe fíìmù. They used Jesus that acted in a movie. Àwọn They set him on the sky wọ́n fi ń dìsífù ọ̀pọ̀lọpọ̀ èdè. and they are deceiving so many people. Wọ́n ń lọ jẹ sójú òfurufú. They launch it onto the sky. Ó lè dúró síbẹ̀ fún wákàtí kan wákàtí méjì They go aparẹ́. like 1 hour, 2 hours, then it disappears. Bẹ́ẹ̀ ni ara ìmọ̀ àwọn aṣòdì sí Kristi. Those are the knowledge of the Ó Antichrist. ti sọ wípé He has said, ó ní gbogbo ojú ni yóò rí. all eyes shall see him. Kò sọ pé China ni wọ́n ti rí He nìkan. didn't say it's going to be Kò seen sọ in pé China. Jerusalem nìkan ni wọ́n ti rí. He did not even talk about Gbogbo ojú ní every gbogbo single- àgbáyé. all the eyes throughout Á the jọ world. rí papọ̀ lẹ́ẹ̀kan All náà. the ones we sing together. Á jọ rí papọ̀ lẹ́ẹ̀kan náà. Just sing together at once. Bíjọ́ tó o bá ti rí. The day you see Kì it, í ṣe pé yóò dúró bí àwòrán it's níbẹ̀. not going to stand like a picture. Yóò máa bọ̀ bí It's jagojago. going to come like a Á warrior. máa bọ̀ bí ọba. It's going to come like a king. Á máa bọ̀ bí ọba. It's going to come like a king. Á wà lórí ẹṣin funfun. Be on Hey. a hot, Àwọn- a white horse. Ọ̀pọ̀lọpọ̀ ogun ọ̀run yóò tẹ̀lé. And so many hosts of heaven will accompany. Wọ́n máa ní mímọ́. They will be saying, Holy, Mímọ́ Holy. Olódùmarè. God Almighty. Ayé yóò mì tìtì. The world will shake. Ọ̀run yóò mì The tìtì. heaven will tremble. Kì í ṣe tó ń rí tó ń ráwòrán rẹ̀ tẹ́ ń wò Not the yẹn. ordinary picture you are seeing in the O ò sky. ní lè wò ó. You will not be able to behold it. Kò sí bó o ti Be able to ẹ̀rù behold it. yóò wà níbi gbogbo. There will be scared. Ó máa lọ lójú ọ̀nà. Ó máa lọ lójú ọ̀nà báyìí. You'll be going on the road. Bó o sì ń lọ lójú ọ̀nà. As you go on the road, Ó dédé rí you immediately see àwọn dédé àwọn èèyàn tí wọ́n máa gbéra lójú ẹ̀. people who are being lifted up, disappearing. Lórúkọ Jésù. In the name of Jesus. Lọ́jọ́ náà, On that day, ò ní rí báwo èèyàn ń gbéra o. if you not only see people who are moving, Á jọ gbéra ńjọ́ náà. we will be lifted up together. Torí Amen. àwọn tó bá rí téèyàn ń gbéra. Those who see people lifted up, Wàhálà ni o. there's a trouble. Torí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run wọ́n gba àdúrà lọ́jọ́ náà. Ministers of God pray fervently that day. Àwọn ìjọ yóò gbàdúrà. Churches will pray vehemently. Kò and ní fervently. sí ẹni tí ó gbọ́ mọ́. There is nobody that's going to answer it. Yóò wá di wípé And it's become a situation where ó fi ara rẹ̀ ra ìjọba ọ̀run. you use your Hey. blood, your body, Àwọn tó ti mọ Jésù nígbà náà. get the kingdom of God. Those who have not Ṣùgbọ́n tí Christ, wọn ò gbà á tọkàntọkàn. they did not accept him with their Á heart. wàá fààyè fún wọn. They will give Láti fi ẹ̀mí wọn ra ìgbàlà. save themselves with that. Ìyẹn ló burú jù. That is the most terrific.
ìyẹn ló burú jù. So terrific. àwọn tí ò wá gbàgbọ́ Those who did not even believe, àwọn ti tán náà nítorí pé kò sí ní tán fẹ́ ṣe. because there's nothing they're going to do. ìwọ ọmọ ọlọ́run You children of God, ìwọ ọmọ ọlọ́run you children of God, ọlọ́run children of God. ìwọ ọmọ ó wà pàdánù eré ìje yìí. When you lose this race, gbogbo tó lè lò nínú ayé everything you can spend on earth, gbogbo ẹ̀ pátápátá everything, all ó in lè and dogun out, ọdún tó lè ju 1 million ó lè ju 200 years lọ. it cannot be more than or up to 200 years. a lọ fún ìsinmi fún ìṣẹ́jú kan We go for a recess for a moment, a sì padà and we're going to return. yóò dára fún wa o. Shall be well with you. ọmọ gbọ́ bí sí. I am the Lord, the God of all flesh. Is there anything too hard for me? Therefore, by Him, let us continually offer the sacrifice of praise to God. That is the fruit of our lips, giving thanks to His holy name. Hallelujah. Supernatural Baba, dependable Jehovah Most High. Now you be the original God. You are supernatural, Baba, dependable, Jehovah Most High. Now you be the original God. Covenant people sing with me. Supernatural, Baba, dependable, Jehovah Most High. Now you be the original God. My voice will I lift in praise unto your name. Jehovah Most High. Now you be the original God. Lord, I bring you my sacrifice of praise. Kila ole she, I told you all. There is nothing too difficult for you. Kila ole she, I told you all. I bring you my sacrifice of praise. Kila ole she, I told you all. There is nothing. One more time. Lord, I bring you. I offer. Kill all the shame. I beat you up. Say there's nothing. Adébáyọ̀ ló pẹ́. Fire will pierce. ògo ọlọ́run máa fara hàn ní ayé rẹ̀. Lord God will shine forth in your life. ó mọ̀ rí àánú ọlọ́run. And you always obtain mercies of God. mo ń tẹ̀síwájú nínú ìwàásù. I'm continuing with my message. ohun tí mo ń sọ ni wípé What I'm saying is this. ọjọ́ náà That day yóò di ọjọ́ ẹ̀
shall be a day of fear and trembling. Yóò jẹ́ ọjọ́ ẹ̀. Shall be a day of trembling. Ọláyọ̀rẹ̀kẹ́ Tóògùn. Mommy Togun. Ọwọ́ Ọlọ́run darapọ̀ mọ́ ayé rẹ̀. And the Lord Orí àánú Ọlọ́run. shall obtain mercies of God. Ọjọ́ ńlá. The day shall be a great day. Ọjọ́ tí kò ní sí ẹ̀bẹ̀. A day there will be no plea. Kò sì ní sí àánú. And there won't be any mercy. A bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lọ dáradára. When we begin to talk and talk the more, when we go into the book of Revelation, Ó rí àwọn tó lágbára ń gbà mí. you see some great things there. Ṣùgbọ́n lónìí, But today, kí ni àwọn àmì àkókò náà? what are the signs of those days? Àmì àkókò náà. The signs for the day. Kí ni àwọn àmì àkókò What náà? are the signs for this present age of his coming? Àwọn àmì àkókò náà la fẹ́ sọ We are lónìí. going to talk about the signs that pointed to the second coming of Jesus. Àwọn àmì tá ó rí nígbà tí ó bá ń tú àkókò tí Jésù yóò fà. The signs we're going to see, there's going to be a pointer to the second coming of the Lord Jesus. From the book of Luke, Orí kọkànlélógún chapter 21, láti ẹsẹ̀ keje. verse 7. Ibẹ̀ láti bẹ̀rẹ̀. That's where we're going to start from. Ó ní He said, wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ and they asked him, wípé saying, olùkọ́ni Master, nígbà wo but when shall these things be? àti àmì kí ni yóò wà And what sign will there be nígbà tí nǹkan wọ̀nyí yóò fi ṣẹ? when these things shall come to pass? Ó sì wípé And he said, Jésù ló ń dá wọn lóhùn báyìí. that's Jesus answering their question. Ẹ máa kíyèsára. Take heed, Ẹ máa kíyèsára. take heed, Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. all you children of God. Àkókò ìkíyèsára la wà yìí. We are in a time that you have to take heed. A gbọ́dọ̀ kíyèsára. We must be very careful. A gbọ́dọ̀ kíyèsára. We must be very, very careful. Gbogbo èèyàn gbọ́dọ̀ mọ̀ báyìí ní gbogbo àgbáyé. Everybody must know and realize all over the world Wípé ẹnìkan ń bẹ tá à ń pè ní Ọlọ́run Olódùmarè. that there's somebody we call God the Almighty. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti bí oṣù bíi mẹ́rin sẹ́yìn báyìí. From what has beginning to happen, going to 4 months A now, gbọ́dọ̀ mọ̀ pé ẹnìkan ń bẹ we must know and realize that tó somebody ju ayé àti ọ̀run that lọ. is greater than heaven and earth. Gbogbo àwọn alágbára òrójútu ẹ̀. Even the people in power couldn't just find a way out of it. Wọ́n ń pe ìlú kan ní ìlú Louisiana nílùú Amẹ́ríkà. They are calling it a city in Louisiana in America. Wọ́n ní iye àwọn tó kú níbẹ̀ ó ju àwọn tó ń kú China lọ. They even said those who have died there is more than those who are dying in China. Wọ́n ti gbogbo Russia wọ́n tó da kìíní gbogbo ẹ̀ ta. They locked everywhere. Even there was a country they threw Kí out àwọn èèyàn má lion bàa bọ́ síta ní and lioness so that people will not even go out at all. nítorí àrùn lásán. Because of ordinary disease or pandemic. Nítorí àrùn lásán mọ̀ nìyẹn. Because of pandemic. Nítorí àrùn lásán mọ̀ nìyẹn. Because of ordinary pandemic. Níjọ́ tí Jésù bá dé ńkọ́. And what about when Jesus comes? Bóò ni ó sì rí lọ́jọ́ náà. How will it look like? Nígbà tí a torí ẹ̀ tá a ti gbogbo ìlú pa. If for one disease, every place has been locked down. Tí ò sẹ́ni kankan tó lè bọ́ ta. And nobody's going out, nobody's coming in. Ọlọ́run dójú ti sáyẹ́ǹsì. God disgraced Ó dójú ti scientific gbogbo àwọn onímọ̀ ìjìnlẹ̀. and he disgraced the philosophers, the Ó dójú scholars. ti ọgbọ́n ìmọ̀ àtòyé wọn. He disgraced their wisdom, knowledge and understanding. Odidi president bọ́ tó dẹ̀ sunkún pé àwọn ọmọ nǹkan táwọn ó ṣe An mọ́. Italian president came out crying helplessly. Àrùn yìí ó ti bọ́ lórí orílẹ̀-èdè. Even some head of nations are Ó
ó ti mú àwọn tó lágbára nínú ayé. Great people in the world have been contacted. Àwọn tí ò mọ̀ ní ti kú dànù. Even so many people have died. A dẹ̀ tètè mọ̀ wípé And we never realized. ká padà sí ọ̀dọ̀ Ọlọ́run kíákíá. What the message is saying that we should go back to God. Ká padà sí ọ̀dọ̀ Ọlọ́run. We should go back to God. Èmi ò ní káwọn jìnlẹ̀ mọ́ máa wá fàṣí tàbí ohunkóhun. Well, I am not against the fact that the scholars should be looking for the solution. Ṣùgbọ́n But nípa gbígba àdúrà wa, by our praying, ó lè ràn wọ́n lọ́wọ́. it could even extend their work. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run Or you ministers of God tá a gbàdúrà fáwọn èèyàn ń gbà náà. that were praying for people then, Sáàsì máa wò táwọn èèyàn máa kú lọ ní. are we going to be looking at people dying? Àbí sáwọn àwọn àwòrán láàkó yìí. Are we going to be watching, seeing people dying helplessly? Wọ́n á nígbà tó ṣe amọ̀gbówó lọ́wọ́ wọn. They will say when they come the other time, we collect money from them. Nígbà tí wàhálà dé, àwa ń sá. And when trouble comes out, we are running away. Ìránṣẹ́ Ọlọ́run mi ti gbé ṣọ́ọ̀ṣì tì. Some ministers of God have closed up their church. Ó ní kẹ́nikẹ́ni mọ̀ dọ́dọ́ mo. So nobody should come to me. Wòlíì mi ti gbé ṣọ́ọ̀ṣì tì. Some prophets have closed down their churches. Ó ní ẹ máa dá, ó ní ẹ tún máa send ní owó online. Send money online. They send account number and everything. Ẹ má bínú. We are very sorry. Bí bàbá mi bàbá ní iná mọ̀nàmọ́ná ló ṣe It is mọ̀nàmọ́ná. the electricity that is doing nonsense. Nàìjíríà láwa o. We are in Nigeria. Ẹ má bínú. Iná mọ̀nàmọ́ná ló ṣe mọ̀nàmọ́ná. It is the problem with the light. Ọlọ́run God will rescue us one day. ẹ máa ṣàgbàdúrà fún wa lórílẹ̀‐èdè yìí. Just going to pray for us in this nation. Ọlọ́run ó gbà wá ńjọ́ kan. God will rescue us. Ọlọ́run ó gbà wá ńjọ́ kan. God will rescue us. Ohun tí mo sọ ọ́ lọ nìyí. This is what I'm saying. Ohun tí mo sọ ọ́ lọ nìyí. This is my message. Mo mọ̀ wípé ó ti tó àkókò báyìí I know the time is now kí gbogbo wọn mọ̀ pé that everyone will know that alágbára ni Ọlọ́run. God is the Almighty. Ká wá padà sí ọ̀dọ̀ rẹ̀. Then we go back to Him. Ká padà sí ọ̀dọ̀ bàbá We yìí. should go back to that God. Ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ To wa. ask for forgiveness of our sins. Gbogbo wa náà la jọ ṣẹ̀. We are all involved. Ẹ̀ṣẹ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run ló tiẹ̀ pọ̀ jù. Even we ministers of God committed greater sins. Wàásù ìjọba ọ̀run. We are not preaching the kingdom of God again. Gbogbo àwọn tí àrùn yìí pa And all those who died through this, tí wọn ò bá ní Jésù. if they do not have Jesus, Àwa ìránṣẹ́ Ọlọ́run lọ́lọ́run ó béèrè lọ́wọ́ wa I was o. going to ask all of us ministers of God. Jẹ́ ń kú jẹ́ gbogbo èèyàn ń kú yìí. These people who are dying, Àwa ìránṣẹ́ Ọlọ́run God will ask me, má jẹ́ ká dáràn. don't let us be offended. Nítorí pé gbogbo àwọn èèyàn wọ̀nyí Because all these people were talking ǹjẹ́ about, wọ́n ní Jésù? do they have Jesus before they die? Ǹjẹ́ bí wọ́n ti ń kú yìí? As they are dying, Ǹjẹ́ wọ́n lọ sí ǹjẹ́ wọ́n ní ìgbàlà lọ́wọ́? do they have salvation before their death? Ǹjẹ́ wọ́n ní Jésù? Ǹjẹ́ wọ́n ní ìjọba Do ọ̀run? they have Jesus and kingdom of God? Ikú kíkú ló lè pa ènìyàn. Anybody could die any kind of death. Ṣùgbọ́n kí èèyàn ó kú kọ́ mọ̀ wọ ìjọba ọ̀run. But when you die without entering the kingdom of God, Wàhálà ni it's the most unfortunate thing. gbogbo ìwàásù wa owó ni. All our preaching is all about money. Ẹlòmíràn ò wàásù ìrere rí. Some have never preached about the gospel and salvation. Mo sọ fún àwọn ọmọ mi lẹ́kọ̀ọ́ last week. I told my children in Lagos last Mo week, ní ìdí tó fi lè kúrò nínú ìjọ láyé. the reason you can leave church, Ó ní pé tí mo bá wàásù ìjọba ọ̀run. that is why they did not preach about the kingdom of God. Ṣùgbọ́n ìjọ tẹ́ bá ti ń wàásù ìjọba ọ̀run. The kingdom of Ó mọ̀ God. pé bẹ́ẹ̀ láyé ọ̀rẹ́ wà. You should know that is where your joy Ṣùgbọ́n àwọn èèyàn is. ò ní dúró. But people will not listen. Owó ni wọ́n máa wá kiri. They are looking for money, Bẹ́ẹ̀ ni wọ́n máa wá kiri. looking for everything. Ṣé ẹ wá ráàyè wo owó kiri báyìí? Were you able to look for money now that the pandemic has come? Ṣé ẹ wá ráàyè wá owó yẹn? Were you allowed by this coronavirus to look for Àwa money? ìránṣẹ́ Ọlọ́run tó ń pẹ́ àmọ̀dú ká mọ̀ bí ìjọwọ́ lójoojúmọ́ Most of náà. our ministers that we don't know any other thing but to preach about finance, breakthrough, money, money, and money. Ṣé a wá ráàyè báyìí? Are we able to go about getting money? Àbí nígbà tí ẹnìkan wọ́n ní They said they have a ìyẹn dájú bá sì rí ọmọ ìjọ òlé lọ́bẹ̀. church member cannot go there Owó ṣọ́ọ̀ṣì ló sì fi dálẹ̀. and use church money to start a university. Ọ̀run àpáàdì ìránṣẹ́ Ọlọ́run wọ̀. That kind of man of God, I'm sorry. Well, Bọ́ sọ́ọ̀rì o, èmi sọ́ọ̀rì láti sọ o, ó lè bú mi o. You can abuse me. Ó lè bú mi. You can abuse me. Mi ò ní ọmọ bú mi o. Well, I have not declined from abusing me. Owó òjọ ló fi dálẹ̀.
The university was established through the money gotten from church. kò níṣẹ́ kankan ju chọ́ọ̀ṣì lọ. No other work but church work. ṣùgbọ́n àwọn ọmọ ṣọ́ọ̀ṣì rẹ̀ ò lè lọ sí skul. But even the children from church couldn't avoid to enter or Ṣé gain Olúwa ló ń admission ṣe to yẹn? university. Is that the work of God? ibù nǹkan sọ́lọ́run rẹ̀ wá ká lọ́ọ́ mọ̀ ẹ̀dá skul lẹ̀ ni. As the Lord ordained or commissioned us to go and be establishing tí ìjọba schools. lè dálẹ̀ tí ò bá lè fi ṣàánú kí ló tún kù. If church could establish a school without helping the less privileged, that means you are wrong. akawa bá mi ń jọ kan. Some people come to me sometimes. wọ́n ní dáàdi wọ́n ní òkè tá a ní yìí. That this place we have now, wọ́n ló ṣe ń ṣe jẹ́lí oṣù àbí náà máa ṣe yẹ. it can be used for jẹ́lí oṣù mi. like for little children, home lesson. wọ́n ló ṣe ń ṣe lẹ́sìn kọ́ jẹ́lí oṣù mi àbí. wọ́n ló ṣe ń ṣe jẹ́lí oṣù mi àwọn ọmọ kéékèèké. For the kids. mo níbo lẹ́sìn wa mọ̀ ṣe. I say, how will you do it? wọ́n ní owó tí wọ́n bá gbà lọ́wọ́ náà wọ́n mọ̀ fi ṣe mo ní owó. They say the money mo collected ní from tẹ́ ẹ bá ní mọ̀ pé ìjọ ò lè ṣe lọ́fẹ̀ẹ́. If church cannot do it for free, a lè ṣe. we cannot do it. bó láti àmọ̀ sí jẹ́lí oṣù láti mọ̀ gbogbo lọ́wọ́ How àwọn. we going to be doing? Mo that nígbà tí kind of ìjọba thing, lágbára collect rẹ̀. money. When the church has the wọ́n power. bá gbé jẹ́lí oṣù mi nìkan la lè ṣe láàlè If mọ that's àrà the only lọ́kàn tó thing mọ we bọ́ can sí be doing nọ́ọ̀sì before skul. going to a nursery mọ̀ school, train wọn ní jẹ́lí oṣù mi. we train them that. a dẹ̀ mọ̀ ṣe dáadáa. I'll do it kò ní properly. ní ìdìbò àìsàn gbowó jẹ́lí There's no oṣù need mi. collecting nígbà bá tún kọ̀lẹ́tì owó jẹ́lí oṣù mi èlò lá ní. bigger money from the tẹ́ ẹ bá ti parents. mọ̀ pé ẹ̀ lè fi ṣàánú ẹ mọ́ dàálẹ̀. To help, don't start it. ẹ mọ́ dàálẹ̀ o ẹ mọ̀ á mọ̀ wulẹ̀ dà ṣọ́ọ̀ṣì mọ̀ dà skul lẹ̀. So that we don't even bother starting or establishing a o ní school. skul tá a dàálẹ̀ tí àní lè fi ṣàánú. What about the school we're going to establish without ṣùgbọ́n mi ò gbọ́ àwọn tó dàálẹ̀ tí wọ́n ń gbowó. I am not against those who establish school. Wúrà náà and náwó get money. ṣùgbọ́n yẹ kí wọ́n lè ṣe kọ́mọ ìjọ wọn máa They lọ ọbẹ̀. invested, but they should allow the members or the children of the members At to least attend the church. 30%. And it's 30% of ó the yẹ church kí wọ́n máa fi members. àyè lẹ̀ fún around 30%. Like maybe giving scholarship to 30% tí ó of the di ọmọ church. ìjọ wọn. That's going to be member of the church. tí wọ́n bí wọn tiẹ̀ lọ́lọ́fẹ̀ẹ́. Even if there's no free ibi thing. táwọn kan ti ń san bí 400,000. Where some are paying 400,000 kí wọ́n máa for gbàgbé bí section. 100 lọ lọ́wọ́. Maybe like 100 they can collect from them. àbí kí wọ́n máa gbàgbé 100. Yes. kán ra ṣe díẹ̀díẹ̀. Just try and subsidize the price of the tuition fee Kán máa and ṣe fún everything ọmọ ìjọ to wọn. make life better for the left nítorí privileged pé in ọ̀dọ̀ the ibi church. ìjọ iná náà láti ń rówó tán fi ń ṣe. Because they got everything from the church. advice tèmi kàn ní nìyẹn. Well, that is just my little advice. ní ìtẹ̀síwájú. Well, in progression, ẹ jẹ́ á lọ sí inú ìwé mímọ́. let's go back to the scriptures. nínú ìwé Luke 21 yẹn. We are still in the book of Luke. àwọn àmì àkókò náà. The signs. kí ni of àmì time. tá a fi mọ̀ pé Jésù ti dé. What are the signs that will give us the understanding that Jesus ikú ọmọ has ti come? dé ó ti dé tán o. That Jesus is almost here. ó ní ó sì ń pé And he said, ẹ máa kíyèsára take heed kí a má bàa mú yín ṣìnà that ye be not deceived. nítorí ọ̀pọ̀lọpọ̀ ni yóò wá ní orúkọ mi When he shall call me my name, tí yóò máa wí pé saying, èmi ni Kristi. I am Christ. àkókò ìgbà náà sì kù sí dẹ̀dẹ̀. And the time draw near. ẹ má ṣe tọ̀ wọ́n lẹ́yìn. Go ye not therefore after them. ẹ má ṣe tọ̀ wọ́n lẹ́yìn. Don't go after them. ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá gbúrò ogun But when you hear àti about war, ìdágìrì and tell ẹ má ṣe fòyà anything about war, nítorí nǹkan wọ̀nyí kò lè ṣe these things àìkọ́ṣẹ́. come to pass. òpin náà kì í ṣe lójú kan náà. But the end is not by and by. nígbà náà ni ó wí fún wọn pé They said, orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè nation shall rise àti against ilẹ̀ nation, ọba sí ilẹ̀ ọba. and kingdom against kingdom. ìṣẹ̀lẹ̀ ńlá yóò sì wà káàkiri And great earthquakes shall be in diverse places, àti ìyàn and famines, àti àjàkálẹ̀ àrùn. pestilences, àtàjàkálẹ̀ àrùn. and pestilences. Bólà. Coronavirus is a pestilence and it's a pandemic. àjàkálẹ̀ àrùn. It's a pestilence. àjàkálẹ̀ àrùn. It's a planetary pandemic. ó ní ohun ẹ̀rù Fearful àti things àmì ńlá and great signs yóò sì ti ọ̀run wá. shall come from heaven. ṣùgbọ́n ṣáájú gbogbo nǹkan But wọ̀nyí before all this, wọ́n ó nawọ́ mú yín they shall lay their hands on wọ́n ó you sì ṣe inúbíní sí yín and persecute you, wọ́n ó sì fi lé àwọn leading you up to the synagogues onísínágọ́gù lọ́wọ́ àti sínú túbú and into prisons, wọ́n ó mú yín lọ
sọ́dọ̀ àwọn Bring ọba God before kings àti àwọn ìjòyè and rulers nítorí orúkọ mi for my name's sake. yóò sì padà di ẹ̀rù fún yín. And it shall turn to Nítorí náà ẹ pinnu rẹ̀ ní ọkàn yín pé when you heart, kì yóò ronú ṣáájú not to meditate before what it shall answer. yóò ti dáhùn. For I will give you. Wọ́n á sọ wípé And he said, nítorí tí èmi ó fún yín ní ẹnu àti ọgbọ́n a mouth and tí wisdom. gbogbo àwọn ọ̀tá yín kì yóò lè sọ̀rọ̀ Your òdì sí adversary shall not be able tí wọn kì yóò sì lè kò lójú. nor receive. A ó sì fi yín hàn lọ́dọ̀ àwọn ọba Both by àwọn òbí yín wá and brethren àti àwọn arákùnrin yín and kinfolks àti àwọn ìbátan and friends àti àwọn ọ̀rẹ́ wa and some of wọn ó sì mú kí a pa nínú yín. shall be caused to put to death. A ó sì kórìíra yín lọ́dọ̀ And shall gbogbo be ènìyàn hated of all men nítorí orúkọ mi. for my name's sake. Ṣùgbọ́n But irun orí yín kan kì yóò shall ṣègbé. not an hair of your head perish. Nínú sùúrù yín In your ni ẹ̀yin presence ó jèrè ọkàn yín. possesses ye your soul. Nínú sùúrù wa In our patience là á jèrè ọkàn wa. we shall obtain or get our souls. Bíbélì sọ wípé The Bible says àwọn ìṣẹ̀lẹ̀ ńlá yóò ṣẹlẹ̀. there will be great happenings. Àjàkálẹ̀ àrùn yóò wà káàkiri. There will be pestilence all over the world. Àjàkálẹ̀ àrùn tó kárí gbogbo ayé. A pestilence that is planetary. Wọ́n sọ wọ́n ní kò tí ì sírú àjàkálẹ̀ àrùn báyìí rí. They said there hasn't been this kind of pestilence before. Tó kárí gbogbo àgbáyé. That go around the world. Bí kan sì tán ẹni mi tó ti yọ. When one finishes, another one appear. Mi tó ti yọ nílùú China. There's another one appearing in China again. Ẹ̀tún ní báyìí ó ní àwọn Want to see? oríṣiríṣi àrùn. So many kind of Oríṣiríṣi àjàkálẹ̀ àrùn. pestilence. Ó ní ṣùgbọ́n kò sí kan tá a ní ìpínlẹ̀ That we will not be a partaker of any. nínú sùúrù wa. In our patience, Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. all you children of God, Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. all you children of God, Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. all you children of God, Mo bẹ̀ wá. I beseech us. Jésù ti dé tán. Jesus is already here. Ẹ jẹ́ ká súnmọ́. Let's get closer to him. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí nǹkan kan tá a lose láti súnmọ́ Jésù? And do you know we have nothing to lose getting closer to Jesus? Jésù ò sọ yí pé Jesus has not kó said o mọ jẹun tó dáa. that you need eat good meal. Jésù ò ní kó o mọ wọṣọ tó He hasn't dáa. said you need put on good raiment. Jésù ò ní kó o mọ lo mọ́tò tó Now, he dáa. hasn't told you not to use good car. Jésù ò ní kó o mọ kọ́lé tó He dáa. hasn't asked you not to build a good Ohun house. tó kàn ń fẹ́ ni pé kó o fi ọkàn rẹ The fún. only thing he required of you is to give your heart to him. Ṣe ohun gbogbo nínú rẹ̀. Do everything in him. Ẹ kúrò nínú ẹgbẹ́ ayé. Let's abstain from all this occultic Ẹ kúrò world. nínú ẹgbẹ́ òkùnkùn. Let's leave this worldly and devilish Gbogbo ìwọ tó ń society. ṣẹgbẹ́ àjẹ́ fi ẹgbẹ́ àjẹ́ All sílẹ̀. of you in the witching society, deceased. Gbogbo ìwọ tó jó sófin oṣoolẹ̀. All you that are wizard, please, deceased. Ìwọ tó jẹ́ ògbóni fi ògbóni sílẹ̀. If you are Ogboni, please, deceased. Gbogbo agbára tó ń lò yẹ All those evil and strange powers tó ń you are lòdì sí ti Ọlọ́run exercising that is against fi that of gbogbo God, ẹ̀ sílẹ̀. please do away with them. Agbára tó fi ń pọ̀ ọmọ ọlọ́mọ lẹ́kùn That power used to make other fi people gbogbo ẹ̀ cry. sílẹ̀. Do away with them. Ìwọ ìyàwó Your wives tó ń gbógun ti àwọn ọmọ ìyáálé are rẹ̀. against the children of your senior, Ìwọ ìyáálé and you senior wife. tó ní ọmọ ìyàwó rẹ̀ ò ní gòkè. And you have vowed that your junior wife children will not rise up. Ìwọ ẹ̀gbọ́n And you brother, tó ní àwọn àbúrò rẹ̀ ò ní nípa. the vowed your younger ones will not make impact. Ìwọ àbúrò tó lẹ́gbọ̀n rẹ̀ ò ní And kọjá bí ó the ní. younger brother that vowed that his elder brother will not go beyond where he Ìwọ is. bàbá tó jẹ́ kí àwọn ọmọ ó bú jáde. Men that never allow your siblings start to Ó ti shine. lo gbogbo ògo àwọn ọmọ rẹ̀ You tán. have used all the glory of your. You have spent all their joy. Gbogbo àwa alágbèrè. All you fornicators. Gbogbo àwa òpùrọ́. All you liars. Gbogbo àwa ènìyàn ibi. All you evil Gbogbo people. àwa òpùrọ́ gbogbo wa ní gbogbo wa àwa ìránṣẹ́ Ọlọ́run gbogbo wa náà ní òótọ́ Ọlọ́run ọ̀ràn tá à ń sọ. Things God did not send us that we are saying. Owó tọ́lọ́run ọ̀ràn tó ń gbà. Money God has not commissioned you to collect that you are collecting. Kò dín dandan kó o sọ ìpọ́lọ̀ ní o gbà nǹkan kó o tó gbà lọ́wọ́ ìjọ. You tell church that God told me no. Máa parọ́ ọmọ Ọlọ́run mọ́. Stop lying against God. Ẹlòmíràn dẹ̀ máa parọ́ lórí pẹpẹ. Some will lie right on the altar.
yóò máa parọ́ lórí pẹpẹ. lie on the altar. Olúwa sọ wípé God said, ẹ ra mọ́tò méjì fún mi. buy 2 cars for me. Ọlọ́run sì wá ráàyè gbogbo yẹn. Will God be the one telling you that people should buy 2 cars for you? Ọlọ́run wá ráàyè. You go have that time? Ọlọ́run lọ́dẹ̀ sọ fún ọ bẹ́ẹ̀. Are you sure you are able Wọ́n á yẹ kọ́mọ rẹ ra to mọ́tò fún ọ. Wọ́n á jẹ́ kọ́mọ ìjọ rẹ sọ fún ẹ pé onídìí if mọ́tò. you want car, tell your member. Onídìí ọ̀sán pọ́lọ́ ní ká sí. No need, you are committing God that God said it. Mo nílò mọ́tò. Children of God, I need car. You tell them in church. Mọ́tò ẹ̀yà mo nílò ẹ̀. I need car. Tell your members that. Àkìsí gbọ́mọ̀ sọ pọ́lọ́ ní. Now that you say God said, when he has not said anything. Ọlọ́run ní a ṣe báyìí láti bọ́lọ́ rọ. Even when God is not sending, you have no reason to say God said. Kò nílò rẹ̀. There's no need. Ọmọ ìjọ mi mọ̀ mí. My members, they know. Mi ò nílò jẹ́ ẹ̀ máa sọ fún ọ. There's no need telling them God said this. Kí ló jẹ́ ẹ̀kan mi máa béèrè nǹkan kí lọ́kàn tèmi. It's not even my business asking. Tí n bá fẹ́ béèrè máa béèrè ẹ̀ If ní. I want to ask my members, I tell them. N bá dẹ̀ ti béèrè. And once I ask, Ẹ bá wo ṣe ẹ bá wo ọmọ if ṣe. they like, they should respond. If they like, they should not. Bẹ́ẹ̀ ni ẹ bá wo bọ́ bá wo ọmọ ṣe. Whoever likes should respond. Bẹ́ẹ̀ ni n bá sì gbà bọ́lọ́run bá fẹ́ aṣọ dẹ ní ibùdó. And when I correct, and God make them to be blessed. Bẹ́ẹ̀ nítorí wípé Because mò ń gbà nínú ọkàn kan. I collect it in one heart. Mò ń gbà nínú pé kọ́mọ pa wọn lára. I am collecting it from them so that it will not even affect them. Kí ṣe pé ọmọ ẹ̀sẹ̀ parọ́. Know that you have to lie and lie and lie. Àwọn bàbá wa ń bẹ ń gbà náà. Our fathers then, Wọn ò parọ́ kan tó gba kankan lọ́wọ́. they did not lie before they get things Wọ́n á from tún their sọ fún ìjọ members. lágbájá pọ̀ fìdámọ́ àrà lọ́kàlẹ̀ máa ṣiṣẹ́ They will Olúwa. tell them, so help us with your tithe so that we use it to work for God, Wọ́n á do fi the work of kọ̀nà God. àlọ́kàlẹ̀ máa fi ṣiṣẹ́ Olúwa. Give us something to use it for God. Iṣẹ́ Olúwa nílò owó lóòótọ́. Truly, the work of God needs a lot of money. Gbọ́mọ gbowó tọ́lọ́ ọmọ kọ́ ẹ̀ṣẹ̀ nípò báyà. But don't collect money that God will question you first thing in heaven. Gbogbo tẹ́lómi fi kọ́ ṣọ́ọ̀ṣì questioning money ni. All those money that some people used to build their church, they are questionable. Mo bá kọ́ ṣọ́ọ̀ṣì tán Ọlọ́run àdé dáhùn bẹ́ẹ̀. And when they finish building the church, God will not answer again. Ọ̀pọ̀lọpọ̀ ló kọ́ tó lọ rẹ́. Some people build big church. Ọlọ́run dẹ̀ ní dáhùn. God is not Kò there. jẹ́ pé kì í ṣe owó gidi náà fi kọ́. Because they build the church with a wrong money, Owó èké náà fi kọ́. they build with deceitful money. Bẹ́ẹ̀ ni kò sí tó lè fi tán Ọlọ́run jẹ́. You cannot use anything to deceive God. Ọba àkọjọ́ ni kọ́ ọmọ fún gbogbo aláìní ní nǹkan. Even you build a church and give all the needy so many things. Bó o bá ṣèránṣẹ́ Ọlọ́run kò sí tó ṣe. If you are not a man of God, a minister of Bó o God, bá pa ọkọ̀ òfin mọ́ pátápátá. you keep all the laws. Ǹjẹ́ lè fíìmù ǹjẹ́ ayé lè wo fíìmù secret yẹ? Can God allow people to see your secrets? Tó bá jẹ́ tó o bá wà ń ta tó ń sọ̀rọ̀ bí iná. If you are vomiting fire from your mouth outside, in the crusade, everywhere, Ǹjẹ́ fíìmù ẹ ṣe é wò ní níkọ̀rọ̀? can God allow people to see what you are, your real self, in the secrets? Ajíbọ́lá Ọ̀pátọ́lá yóò dára fún ọ. Ajibala Ọ̀pátọ́lá shall be well Wọ́n lè with rí you. àtàn. The light will shine. Ǹjẹ́ Ọlọ́run jẹ́wọ́ gangan mọ tó ń ṣẹlẹ̀? Do you even know what is going on or happening? Ǹjẹ́ Ọlọ́run lè gbàdúrà rẹ̀? Can God answer your prayers? Jẹ́wọ́ gangan jẹ́rò ìjọba ọ̀run. Are you a candidate of heaven? Mo sọ fún ọmọ mi kan. I told one of my children. Mo lẹ́yìn tá a bá dìlíbà ò lè dìlíbà èèyàn. And those who are not delivered cannot Ó deliver lọ pé mo ní others. Jésù láti ìlú Amẹ́ríkà yóò dára fún Only ọ. Jesus from America shall be well with you. Mo ní ṣé wọ́n gangan lè sọ̀rọ̀? Can you speak? Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fún mi? What is that you can say? Kí làwọn nǹkan tó fẹ́ jẹ́ káwọn èèyàn What gbọ́? are things you can tell people? Ìyábọ̀dé Agbábíàká ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ Your word is yóò settled, sì dára fún and ọ. it shall be well with you. Mo ní ìwọ náà kọ́kọ́ yẹra rẹ wò. You yourself, Ọdúnọlá Mary Adésànyà Olamide Adesanya, yóò dára fún ọ. shall be well with you. Ògo Ọlọ́run fara hàn ní ayé rẹ. God shall be shown for Ẹ you. ṣí àrẹ báwo ni. Share it with people, share it to Mo people. wá ń bá a sọ. And I was telling that person, Ọ̀nà wo ni wọ́n gan fẹ́ gbà which way do you want to apply tó fi wọ̀jọ bọ̀? to enter the kingdom of God? Tí wọ́n gan fi kọ́kọ́ wà dìlíbà. That you be delivered first. Ẹni tá a tú sílẹ̀ tó fẹ́ tú yàn án lẹ̀. Somebody who has not been liberated. Bọ́ọ̀ bá that lọ was tú like ẹlòmíì God. lẹ̀ tí ẹni yẹn bá fi lè gbàdúrà ó tún gbà inú òde yẹn ó tún kó sí ni. And you're going to be referred to that bondage and be Ìdí ọ̀wà máa afflicted. pọ̀ sí. And your bondage Ọ̀wà máa kó sínú ìdí òde. increases. You'll be entering into other people's bondage. Nítorí pé a lè fún èèyàn ládàá fún lọ́kọ́ ká so lọ́wọ́ so lẹ́sẹ̀ ká ní ọmọ ìjúkọ. Because you cannot give somebody a cutlass and he's being tied. A kọ́kọ́ and túlẹ̀ be ni. asked to cut grasses. You first of all Gbogbo use ẹ̀yọ́ them. ọmọ Ọlọ́run. Or you children of God. Ǹjẹ́ o ti gba ìtúsílẹ̀? Have you been delivered? Ǹjẹ́ a ti gbà ọ́? Have you been saved? Ǹjẹ́ o mọ Kristi? You know Christ? Ǹjẹ́ o mọ Jésù? You know Jesus? Èmi ń sọ fún ọ báyìí. I am telling you now.
bẹ́ẹ̀ ni mo ń sọ fún ọ Making it clear to you now, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè as a prophet of the Most High God, tí mo mọ̀ pé mo jẹ́ nípa ti Kristi. that I am by Christ Jesus. Ǹjẹ́ tí Jésù bá dé lónìí If Jesus should come now, ǹjẹ́ ó bá jọba? will you reign with him? Ǹjẹ́ tí Jésù bá dé lónìí If Jesus comes suddenly, ǹjẹ́ ó fò pẹ̀lú ẹ̀? are you going to fly with him? Ǹjẹ́ ó ní ayọ̀ Ọlọ́run? Are you going to have the joy of God in you? Ǹjẹ́ ayọ̀ Ọlọ́run bẹ nù rẹ bó ṣe Do wáyé? you even have the joy of God? Ǹjẹ́ ògo as you Ọlọ́run are? farahàn nú ayé rẹ̀? Glory of God being revealed in your life? A rí ọ nínú ilé ìjọsìn lóòótọ́, Yes, we see you in the church. ṣùgbọ́n ṣé bó yín ṣe ń lé náà ló ṣe nínú ilé But ìjọsìn? it's the way you are doing in the church, so you doing at home. Ǹjẹ́ òkú fún kìkì èpè àti ọ̀rọ̀ òdì? Are you know wrong words and abusive words? Tẹ́lòmíì bá bínú báyìí, Some people, when they get angry, wọ́n á máa lọ tọ́ epo sórí òkúta ni. they will have to be making appeals Wọ́n á ní them bẹ́ẹ̀ ni wọ́n á ní kíní rẹ̀ tún dé. that thing has come over him again. Ṣàngó ni nínú ilé, It's like a God of thunder ọmọ Ọlọ́run nínú ṣọ́ọ̀ṣì. and a child of God in church. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, Or children of God. ẹ dúró nínú ìfẹ́ Ọlọ́run. Please stay in the love of Christ. Ǹjọ́ ń ṣe déédéé nínú Ọlọ́run? Are you committed in God? Bẹ́ẹ̀ni, ǹjọ́ ń wá ìlọsíwájú ìjọ tó wà? Do you seek for the progress of the church you are a member O jẹ́ of? ọ̀dọ́ nínú ìjọ. Whether you are youth, Ǹjọ́ ó wúlò fún Ọlọ́run nínú are ìjọ you tó useful wà? for God in the church you Kí ló ń are ṣe attending? nínú ìjọ yẹn gan? What are your activities in the Ṣé èsè church? pé ẹjọ́ ń takò ránṣẹ́ Ọlọ́run? Are you not going against the ministers of God Ṣé together? èsè pé ẹjọ́ ń jókòó ẹjọ́ máa ń sọ̀rọ̀ ibi lẹ́yìn? Are you not talking wrongly? Tí Jésù bá dédé ńkọ́, If Jesus comes, kí ló sọ fún un? what will you say? Kí ló fẹ́ wí? What will you tell? Ọ̀nà wo ló fẹ́ gbé gbà? What is the way Ta ló out? fẹ́ sọ pé kó gbà ọ́? Who are you going to call upon to Mo rescue you? sọ ńjọ́ kan I said something. ní bóyá bí 2018 Maybe 2018. nígbà tí mo wá àṣùbà yìí náà ni It was when I was preaching like this mọ́tò ṣe nǹkan kan mọ́ gbà náà. that before I stopped, Mo sọ fún ọmọ Ọlọ́run, I told the children of mo God, ní ẹ máa wò ó. I said, just watch Ọjọ́ kan ń bọ̀ it. A day will come lórílẹ̀‐èdè yìí in this nation tí gbogbo olórí that all the leaders àti àwa táìsọ olórí and with the subject, gbogbo dé tí gbogbo òfin lè jáde. something will happen that none of us will be able to fly abroad and Olúwa rescue dẹ̀ ní kò ourselves. ní pẹ́. And the Lord said, don't be long. N tí ó ṣẹlẹ̀ What will happen? tọ́jọ́ pé olórí kò ní lè lọ bí kankan. That even the leader would not be able to go anywhere. Ẹ̀yin ẹ̀ sì máa lọ ìlú èbó báyìí. Why don't you travel abroad now? Ẹ shift gbogbo ọ̀rọ̀ ìlú èbó yá mi. You have now shifted. Ẹ bá tó bẹ̀rẹ̀ yá ẹ máa lọ ní ìsìn. If you are able to go now, Gbogbo ẹ̀yin gómìnà all you governors, Ògúnró Ayọ̀dèjì yóò dára fún ọ. your day shall be well with you. Ìmọ́lẹ̀ rẹ̀ ọ̀tọ̀. Your light shall shine. Gómìnà ńkọ́? What about go, Ẹ̀yin go? ọmọ gómìnà. You children of governor, Ẹ gbogbo yín pátá all of you, àtọ̀gá rẹ̀ your boss, àti gbogbo yín. and all of you, Ẹ sì gbọ̀n sínú èbó ní ìsìn. are going to travel abroad now. Wọ́n lára Buhari ọ̀yá. They say Buhari is ill. Wọ́n gbọ́ ẹ̀ka wọ́n ti gbé lọ ìlú èbó. If it is before, it would have been flown out to abroad. Wọ́n lọ wà ní intensive care. They said it's in intensive care. Wọ́n gbọ́ ẹ̀ka wọ́n ti gbé ti dìlú èbó. Before they would have dragged him to the abroad. Wọ́n rò wúwo báyìí ni. They were contemplating. Tí ò ti dé báyìí. Has that time not come now? Tí ò ti dé báyìí. Has the time not come now? Tí ò ti dé báyìí. Has time not come now? Àkókò náà dé o. The time has come. Ó dé báyìí. It has come. Ó kan gbogbo ọmọdé ó kàgbà. Now it has reached everybody. Ẹ̀yin ló wá kàn jù. Now the most part is that you are the receiving end. Ṣé ẹ rí ní ìsìn? Can you see it now? Ṣé ẹ wá ní gbogbo ẹ̀ sí ní? Can you see how Bá jẹ́ pé ẹ it ti looks tún like? léṣe ní If ìsìn. you have taken good care of home now, Ṣé ẹ kọ́ hospital tó give dáa? us a befitting world-class equipped Irú ẹ́ńjìn tí hospital. wọ́n ń sọ yẹn tẹ́ ẹ ní That tó kind of pọ̀. engine where you have it so plenty in so many areas in the country. Bẹ́ẹ̀ ni wọ́n ní Aso Rock hospital. They said in Nassau Rock Hospital, Ìyàwó president parọ́ mọ́ ó ní kò sí oògùn malaria lásán the bẹ́ẹ̀. wife of the president said there's no malaria tablets there, and there are doctors there sitting Bó jẹ́ down. pé bí orí bá fún wọn lásán wọ́n ti lọ Amẹ́ríkà. So when they have it, they are in America. Bó orí bá fún wọn láti lọ London. They went to London. Gbogbo àwọn tó yóò lọ fún medical check up nínú yín ní ìṣe ẹ̀ All láàyè those lọ. of you that, due to go for medical checkup, you cannot Tó go. wáyé pé ẹ ti ṣe bí dáadáa tẹ̀ ṣe medical If check up you have yín. taken good care of home, Ẹ ò kúrò èbó kan láti London kó wá ṣe medical check up ẹ̀ health Nàìjíríà. facilities, you would have. Àbí wọ́n rè èbó kan kó wá ṣe medical check up ẹ̀ Did you see Nàìjíríà. any white coming from abroad to come for his medical checkup in Sẹ́yìn Nigeria? náà rí ní ìsìn. Never. Can you see it now? Ẹ ti rí báyìí. Kò sí tẹ́ ẹ ṣe. You have no way to escape. Sẹ́yìn náà ti rí ní ìsìn. I hope you have seen it now. Ẹ ti rí. You have seen everything. Ẹ ti rí ibi tó já sí. You have seen what has happened. Owó tó ń bẹ lọ́wọ́ ẹnìkan nù yín. The money
most of you or one of you is ó carrying. kọ́ hospital sí gbogbo orílẹ̀-èdè They nàìjíríà. can build befitting world First class hospital, first class hospital, first in Nigeria. grade hospital. First grade hospital with fully equipped. mo with lọ fully equipped facilities. mo wà nílùú Italy njọ́ kan. I was in Italy sometimes. mo kàn complain kankan ní hotel tí mo wà. Complain in the hotel where I was. wọ́n dẹ̀ gbé mi lọ sí hospital wọn. I was taken to their hospital. mo sì ń dé hospital wọn báyìí. When I got to the hospital, test tí wọ́n ṣe fún mi láàrin 15 the minutes. test that I went through, I undergone in the space of 15 minutes. tí mo dúró That I went. gba tán sọ pé result ẹ̀ tán bẹ̀rẹ̀ sí sọ fún mi after 1 hour. The result after 1 hour. ó tó 25. It's up to 25. kò sí tí wọ́n ṣe wọ́n ṣe test kidney wọ́n ṣe test ẹ̀dọ̀ wọ́n ṣe test ẹ̀jẹ̀ wọ́n ṣe tó gbogbo ẹ̀ wọ́n ṣe everything wọ́n ṣe léyìí wọ́n ṣe gbogbo ẹ̀. Every test. mo wá pẹ́ nìkan náà mo ní gbogbo test ṣe And yìí. I call of them that èmi ò lówó lọ́wọ́. I don't have money for it. wọ́n ní ọ̀fẹ́ ní gbogbo ẹ̀. It says ọ̀fẹ́ free. ẹyọ kan tí mo ṣe nàìjíríà njọ́ kan One I did in Nigeria. ẹyọ kan péré 40-something thousand mo ṣe. It was for something thousand naira. wọ́n dẹ̀ ṣe lọ́fẹ̀ẹ́ lọ. And they did it free then. ọ̀fẹ́ Free. ọ̀fẹ́ Free. ọ̀fẹ́ Free. ni wọ́n ṣe. They did it free. tó o bá dẹ̀ rí hospital yẹn And you see the hospital. kò sí tí ò sí mbẹ̀. They have virtually all the facilities. ibẹ̀ ni wọ́n sọ pé Ebola wọ̀ ní ìsìn tó ń pa wọ́n bí That pàpàpà is yìí. the country they say Ebola, coronavirus entered now. Corona jàre. That is killing them anyhow. bí wọ́n sì ní hospital tó dáa tó As good as the facility they had. gbogbo àwọn ọmọ wọn pátápátá free health education All free health kìíní their jàre. children obtain free health gbogbo facility. facility gbogbo tí wọ́n bá gbà náà ọ̀fẹ́ ni. Everything they give them health wisely is free. àtògùn o àti The gbogbo ẹ̀ o drugs and everything, ọ̀fẹ́ ni. they are free. nígbà mo ní ká fi mí sílẹ̀ When I asked them to wípé let mo me go, padà lọ they are Nàìjíríà going home. wọ́n ní rárá We said no. ara mi gbọ́dọ̀ yá I pátápátá must be fully káwọn tó lè fi mí in lẹ̀ before they let me go láì gba kọ́bọ̀. without collecting anything. mo ní mo ti wà ókè As I'm okay. wọ́n ní ìṣe mi ní sọ They said it doesn't mean àwọn ó I'm ṣe saying test padà ní. they will conduct another mo wá round wò of mo ní tests. Ọlọ́run bàbá àbíyè I'm watching it. I'm saying. sọ hospital sì lélẹ́yìí Is this one hospital or tí n what? bá dẹ́rù ẹ̀ wò Nàìjíríà I tried Nigeria. máa ti ná 5 million I would have spent like 5 million naira. máa ná 5 million lórí ṣé èyàn ó tiẹ̀ rí ṣe They will lọ́sibítù not kan even give me better ṣé èyàn lè rí ṣe lọ́sibítù kan thing. They will not be able to. bó o bá ṣe kan UCH Do you want to use wọ́n lè sọ pé kọ́ lọ́ọ́ ṣe kan ní has to do another one at ní National Hospital l'Abuja wọ́n lè sọ pé wàhálà ni wọ́n mọ̀ dáa You'll be dragging around, ordering around. ṣe ẹ ti rí báyìí Can you see it now? wọ́n wá ń pariwo kiri ní ìsìn And they are shouting around. ẹ wá ń pariwo kiri Shouting around. ẹ̀ ń tí ìyàn mọ́lé You're locking ẹni ẹ them má up. jáde You ask them not to go out. àní jáde tẹ́ ẹ bá ti wí bẹ́ẹ̀ torí kò sí tá a ṣe. Saying we won't do it once we don't know. ṣùgbọ́n gbogbo àwọn orílẹ̀-èdè tẹ́ ní káwọn ọmọ wọn jáde yẹ But all those nations that have locked people up, locked them wọ́n ń up, sanwó oṣù wọn they are paying their salary at ìjọba ń san gbogbo owó oṣù wọn their lọ government are paying their salary. iye oṣù tẹ́ fi For dúró nínú ilé their citizen, for the number of days wọ́n ń sanwó oṣù wọn lọ they are paying their salaries. kí lẹ̀yin ṣe Nigeria government, what are you doing? ẹ fẹ́ fomi pa àwọn ènìyàn sínú You ilé want to starve people to death nítorí àṣìṣe ti yín because of your mistakes. àṣìṣe yín dẹ̀ ní gbogbo ẹ̀ And everything is upon on your àṣọ mistakes. pé káwọn èèyàn má ṣe nǹkan kan Well, we didn't say people ṣùgbọ́n shouldn't kí do ni this. tẹ́ ń ṣe gan But what are you doing? ẹ̀yin ìjọba Government of ẹ̀yà Nigeria, akẹ́kọ̀ọ́ lórí eléyìí better learn from this. ẹ̀kọ́ ni ká ẹ̀kọ́ báyìí o We need to learn from this. ẹ kẹ́kọ̀ọ́ Learn. ẹ̀kọ́ hospital tó dára Build a good world class facility. ilé ìwé tó A good dára hospital. Good school. àwọn ohun èlò tó dára níbẹ̀ All good basic amenities that people need. hospital tẹ́yìn gan sọ yí pé ẹ lè lọ Even that same hospital that you be proud of that you can do your medical checkup ṣe there. é ti rí báyìí pé medical check tẹ́ lọ́ọ̀ ṣe ń lu èbó gan ọlọ́run ló kàn ń gbà yín kì í ṣe wọ́n yá kankan ṣẹlẹ̀ For all those medical checkup you went for at abroad. ẹ̀ẹ́dẹ̀ tètè ya mọ tẹ́ ń ṣe báyìí Better know what you want to do now. gbogbo ẹ̀yin gómìnà All you governors, gbogbo owó tó kó jẹ ó dára ta ni ó nà ń gbà tó o bá all lọ the money you are investing, who will spend it when you die? tó o bá kú ta ló máa nà When you die, who's going to spend it? kẹ́nìkan dé wá lọ ní ìsìn kó ní kí n gba 600 billion If somebody just go and ask me to collect 600 billion, mo lè má jìjọ́ kejì
be ó ní abusing. àbí owó gan lè pààyàn That money can even take kéèyàn kẹsàn pé 300 billion 300 million billion. ẹnìkan sì 300 billion ní àkáǹtì And somebody, just a single person has 300 billion in his account. 300 billion 300 billion nínú àkáǹtì in one account. ìkàmọ̀lẹ̀ yín kiri yìí You, government, you are wicked. ẹ̀yà ìkàwọ́ You are so wicked. ẹ̀yà ìkàwọ́ You are wicked. ọlọ́run lọ́tọ̀rọ̀ dá yíyí ẹ̀ṣẹ̀ Go ask for forgiveness from God. torí pé ẹ ti kó bá orílẹ̀-èdè yìí You jìnnà have really harmed and hurt this country. sẹ́yìn náà rí gbogbo tó ń ṣẹlẹ̀ báyìí When you see all that is happening now, ẹ wá ń lé àwọlé lọ ẹ lé gbogbo àwọlé locking us up like a prisoner. bẹ́ẹ̀ bá tiẹ̀ ní kíjọ ọmọ ṣe nǹkan kan tí mọ̀sálásí ó ṣe oúnjẹ táwọn èèyàn ó jẹ ń kọ́ Even if you ask church not to come alive again or not to set themselves up again, what about the marketplaces where people obtain ǹjọ́ food? possible kéèyàn store oúnjẹ tí ó jẹ sílé fún odidi oṣù You kan cannot store food for a month. It cannot even reach that 1 month. bó ló ti fẹ́ rí ti 1 month àṣìṣe tí ìdẹ̀dó ti yẹ ká ẹ tí gbogbo And bóde that has been your mistake. All the borders should have been locked up. ẹ wá kó gbogbo ẹ̀lẹ́ alórí nìsín And now you are heaping everything on us. wọ́n bẹ nítorí ọlọ́run I beg you in the name of the Lord. ẹ jẹ́ ká yí padà Let us turn. ọlọ́run kò gbà kéèyàn fìyà jẹ ọmọ opó God do not allow you to suffer the widower children, the orphanage. ọlọ́run ò gbà kéèyàn fìyà jẹ ọmọ ọlọ́mọ God do not allow you to make others people children suffer. ìyà ń bẹ lórílẹ̀‐èdè yìí There are so many suffering in this ẹ jẹ́ nation. aṣọ tòótọ́ fúnra wa ìyà ń bẹ o Let's say the truth. ìyà ń bẹ lórílẹ̀‐èdè yìí o There are suffering. tí ò bá lẹ́ni tí ó sọ fún yín If there's nobody to tell you, táwọn wòlíì tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín ò bá lè sọ fún yín and those prophets that are close to you cannot ǹjẹ́ tell ó mọ̀ pé gbogbo ẹ̀yin wòlíì all you prophets, tẹ́ ẹ mọ àwọn gómìnà yẹn tẹ́ ẹ sọ òótọ́ and you fún ẹ know the government nítorí tẹ́ ẹ and gbà not lọ́wọ́ telling the wọn truth because of things you get from them. ọlọ́ngbọ́n ìyà tiẹ̀ máa pọ̀ ju tiẹ̀ lọ Your suffering will be greater nítorí pé kà gangan ni wọ́n gẹ̀ because you are wicked. ìkàdí You are wicked. àwọn ìránṣẹ́ ọlọ́run àwọn àfa ìkàdí gbogbo èyí tẹ́ ẹ mọ̀ wọ́n tẹ́ ẹ sọ fún wa tẹ́ ẹ sọ òtítọ́ fún nítorí tẹ́ ẹ rí gbà without telling them the truth because of things you get from them. You are wicked. iná tí ló máa pọ̀ jù Your fire will increase more nítorí pé ìkà burúkú ni because you are so wicked. ìkàdí yìí o You are wicked. nígbà tẹ́ ẹ bá lè sọ fún ẹ pé tí wọ́n ń ṣe ò dáa If you cannot tell those governors that what they are doing was wrong, ẹ jẹ́ ìkà burúkú that means you appear to be nítorí pé wicked. ẹ mọ̀ pé tẹ́ ẹ bá sọ nǹkan tí ò dáa sí wọn ò ní But when nígbà you tell them the truth, you will not get money from them again. àdí lọ́ọ̀yà kan sọ̀rọ̀ kí náà ń pe lọ́ọ̀yà yìí náà A lawyer was talking. lọ́ọ̀yà yìí Fálànà mo gbọ́rọ̀ ẹ̀ ní bí ìjẹta ojú sì ń tì mí pé mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run About some days ago, I was so ashamed being called a man of God òtítọ́ ló dẹ̀ ń sọ and was saying the truth. òtítọ́ ló ń sọ Saying the truth. òtítọ́ ló ń sọ Was saying the truth. àná kan takò ìránṣẹ́ Ọlọ́run náà takò Some ìránṣẹ́ are Ọlọ́run against man of God. pé mo sì ní takò à Men of God. Why would they do that? táwa ṣe ń tó dáa ni Are we doing the right thing? táwa ṣe ń tó dáa Are we doing the right things? ṣé ọ̀rọ̀ ṣé ìrìn tó dáa là ń rìn pẹ̀lú Are àwọn we èèyàn working right with people? kó congregation 1 million jọ We are having like 1 million congregation. wọn ò rí pa rẹ nínú ayé wọn. There are no impact of you or your impact, your effect, positive effect in their lives. ọ sọ pé o jẹ́ ìránṣẹ́ Ọlọ́run And you're proclaiming yourself to be a man of God. wàá dúró bí ọba bí gbọ́ ló dá yé Like a àtọ̀run king as if the one that created the heaven and earth. kí ló dà What have you become? dáàdì kò tí nínú bíbélì And somebody have not become from the even Bible. owó wo ló ní dáàdì kò tí nínú bíbélì How much do you have that people have not gotten from the Bible? bíbélì sọ ó ní nígbà tó pẹ́ dá Sólómọ́nì ó ní Sólómọ́nì ó ní àwòṣe Sólómọ́nì lọ́sọ̀ gan àbọ̀ òmò bíi ti Sólómọ́nì ní ọ̀rọ̀ dé ní Riches, nobody has ever attained that riches to date. ọ̀rọ̀ Sólómọ́nì kò sẹ́ni tó tì í ní dòní Nobody has ever gotten his riches to date. títí dòní Till date, till kò now. sẹ́ni tó tì í ní ọ̀rọ̀ Sólómọ́nì Nobody has ever gotten Solomon's ẹ kí wàá riches. lò ní What do you have then?
ṣé ìwọ rìn lórí góòlù ni. Are you working on gold in your house and everywhere? ẹ kí wàá ní iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ńgbà náà. What is your ministerial work? nígbà tó wá jẹ́ pé òun ayé nìkan ló If you are only fẹ́ jù sí. concerned with the worldly things and material things. ẹlòmíì ò mú ọmọ ìjọ lọ́nu bíbélì pé ẹjẹ́ ẹ̀jẹ̀ á wó bí ìjọba ọ̀run rí. Some people have never taken the members to the Bible and tell them about the kingdom of God. wọ́n á máa sọ pé prosperity lọ́lọ́run fi rán wọn. They will only be preaching about prosperity. That is. ọlọ́run ò fi prosperity preaching rán ìránṣẹ́ ọlọ́run kankan. God has never sent any man of God with prosperity preaching. ohun tó fi rán wa ni pé kákéde ìgbàlà. What he talked about and told us was to preach gbọ́n bá about ti dẹni ìgbàlà. once they are saved, ọrọ̀ máa jáde láti ibẹ̀. riches will come from ìyanu máa jáde láti ibẹ̀ fún. miracle will come from nígbà tí jésù gan kọ́kọ́ jáde ó ní ẹran olùgbàlà tó níjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. appear preaching the gospel. He said, repent for the kingdom of God is at ó ní ẹ lọ sí gbogbo ayé. go to all the ẹ world, máa wàásù ìrere. preach the gospel. ìrere ló ní ká máa wàásù. Ask us to preach the gospel, kì í ṣèyí owó. not money gospel. lótìtọ́ àti lódodo gospel a nílò owó. Truly speaking, the gospel of Jesus needs ṣùgbọ́n kó o money. bá fi àwọn èèyàn mọ jésù. But when you show people Jesus, wọn ó lówó lọ́wọ́. they will be worthy and rich. nítorí kó ní ẹwà ìjọba ọ̀run àtòdodo rẹ̀. Seek first the kingdom of God. ohun and tó His bá kù á ó righteousness. fi fún yín ni. Every other thing that remains shall be wọ́n á happy. ti wá jẹ́ pé tó kù lọ́ wá ń sọ fún. Why are you telling them what remains? kò sí nǹkan bí ìdálómi sọ láyé yìí There's kò wàásù nothing ìjọba more ọ̀run rí anybody talk kò about. wàásù You kankan have rí. never preached about the gospel of God, preach about the gospel of Jesus or the kingdom of God. àwọn ọmọ ìjọ ń wọṣọ wọ̀kú wo fi kún ọjọ́ ọwọ́ adé kiri ọwọ́ àṣẹ pé ká má wọṣọ mọ́. Children of God are wearing wrong clothes, bad clothes. Now you are telling them you have to n tó stop ti it. kún ọjọ́ tán tó fi kún ọjọ́ After nìyẹn you náà. have gathered them with such message, n tó bá nígbà ò nígbà ń bẹ̀rẹ̀ ni. what you will not allow it from the beginning. ẹ wá kó ọmọ bílí àlìjọ. You are gathering children of Balaam. wọ́n á sọ pé irọ́ báyìí ló ti fẹ́ nà tiẹ̀. You are telling them now to change. lórúkọ jésù In the name of Jesus, ìjọba ọ̀run kó wọnú ayé rẹ lọ. let the kingdom of God enter your life. gbogbo Amen. ẹ̀yin tẹ̀ ń wò mí. All of you that are watching me, ìjọba ọ̀run wọnú ayé yín kingdom of God lọ. enter you. Amen. ìjọba ọ̀run wọnú ayé yín Kingdom of lọ. God enter your life. ìjọba ọ̀run wọnú ayé yín lọ. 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 ìjọba ọ̀run wọnú ayé yín Kingdom lọ. of God enter your lives. ẹ ní pàdánù ìjọba. You will not miss the kingdom of ó God. sì wù kó rí No matter what, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí. all you children of ẹ this ní nation, pàdánù ìjọba you ọ̀run. will not miss the kingdom of God. gbogbo ẹ̀yin ọmọ ọlọ́run. All you children of God, a ní pàdánù ìjọba you will not ọ̀run. miss the kingdom of God. gbogbo ìrìn àjò wa nínú ayé All our journey on earth kò ní já will sán. not be in vain. a ní wálé ayé lásán. You will lásán. not walk in this world in gbogbo vain. ìwọ tó ń gbọ́ mi All of lónìí. you that listen to me, bíbélì tó bá ti gba ìjọba ọ̀run. the Bible said when you accept the ó kingdom of God, lásìkò tó kù fún ọ. it said every other thing will be added to you. àáfò tó kù fún ọ. Every other thing shall be added. àáfò tó kù fún ọ. Every other thing shall be added. a máa fo tó kù fún ọ. Every other thing shall be added. látòní lọ a máa fo tó kù fún. From today, every other thing shall be gbogbo added ìwọ to you. tọ́kàn rẹ ti gba ìjọba ọlọ́run. All of you that your heart have èyí received tó the kù kingdom yẹn of God. ọlọ́run máa dàpọ̀ In the mọ́. many thing you needed, God will. tó o bá wà nínú ogun ayé If you are in the problem of life, gbígbàjọba ọ̀run á dẹ̀ fọ́ jáde mọ́. when you accept the kingdom of God, you'll be delivered. tó o bá ti gba ìjọba ọ̀run Once you accept the kingdom of á God, fọ́ jáde kúrò nínú òṣì you àtìmọ́jú. shall be taken out of suffering. á fọ́ jáde kúrò nínú ìdààmú. You shall be taken. tó o bá ti gbàjọba ọ̀run trouble. Once you á accept fọ́ the jáde kingdom of kúrò nínú òṣì. God, you will withdraw from. tó o bá ti gba ìjọba ọ̀run When you accept the kingdom of God, á sọ ọ́ dọlọ́rọ̀. you shall be made wealthy. tó o bá ti gba ìjọba ọ̀run Once you receive the kingdom of á God, sọ ọ́ dolókìkí. you shall be famous. ọlábànjí yóò dára fún ọ. Shall we you Femi Olabanji? tó o bá ti gba ìjọba ọ̀run Once you receive the wòlíì kingdom of samuel God, yóò dára fún ọ. tó o bá ti gba ìjọba ọ̀run Prophet Samuel, when you accept ìmọ́lẹ̀ rẹ̀ á tàn. your life will shine. tó o bá ti gba ìjọba ọ̀run Once you receive the kingdom of ògiri God, ọ̀nà ìbẹ̀rẹ̀ sí bú jáde. your glory will be shown. ǹjọ́ mọ̀ pé ìjọba ọ̀run ni ohun gbogbo. Kingdom of God is má everything. má fi ìjọba ọ̀run bá ẹnikẹ́ni ṣe. Don't play with anybody with your going to kingdom of God. yíwà rẹ padà Turn from your ìmọ́lẹ̀ rẹ̀ ó ways sì tàn. and your life will shine. ìmọ́lẹ̀ rẹ̀ máa tàn. Your life will mo shine. fẹ́ gbàdúrà fún ọ. I want to pray for you now. gbé omi síwájú. Put a water Gbogbo inside ìwọ a ọmọ Ọlọ́run. container before you, all you children of God. olúwa ti sọ The Lord has spoken pé níkẹyìn ọjọ́ that the last days, ìgbà ewu yóò dé. the time of olúkúlù terror yóò will jẹ́ come. olùfẹ́ ti ara wọn. Everybody will be lover of themselves. wọ́n má jẹ́ olùfẹ́ tara rẹ̀. Don't be a lover of yourself. jẹ́ olùfẹ́ ti ọlọ́run. Be a lover of God. yóò dára fún ọ. Shall we well with you? jẹ́ kí n gbàdúrà fún Let ọ. me pray for you. jẹ́ gbàdúrà sómi rẹ Let náà. me pray inside that omi tó water. gbé lẹ̀ yìí. That water you are putting mo down. rán májẹ̀mú
I send the covenant. tó ń bẹ nínú Psalm 91 sínú omi náà. Psalm 91 inside that water. májẹ̀mú tó mẹ́nu Psalm 27 The covenant in Psalm 27. kó rán sínú omi náà. I said it inside bí that orúkọ water. Bàbá tọ́mọ In the name àtẹ̀mí. of Father, Son, and the Holy Spirit. Bíbélì sọ wípé The Bible said, yóò rán áńgẹ́lì rẹ̀ he said his angel láti gbé ọ sókè to lift ló you ka àyà wọn. in their hands. tó bá rí If bẹ́ẹ̀ that is the case, tó bá rí if bẹ́ẹ̀ that is the case, mo rán Jésù sínú I omi yẹn. send Jesus inside those waters. Jésù wọnú omi náà. Jesus entered those waters. tó o bá ti mú Wants to drink it. àrùnkárò ò nípa lórí rẹ mọ́. No disease we have effect mo on lo your life. májẹ̀mú 1930 I use a covenant of tó o kí 1930 òye ní ọjọ́ náà of Okioye that day. tí àpòsítọ̀ Àgbàlá gbé ọwọ́ Now sókè that apostle lifted his tí hand. àṣẹ wọnú àwọn omi And lọ. authority entered into water. ẹ̀yin omi wọ̀nyí ẹ gbọ́rọ̀ All the náà. water hear the word of Lord. àṣẹ wọnú yín lọ. Authority enters into àṣẹ you. wọnú yín lọ. Virtues enter into àṣẹ you. wọnú yín lọ. Virtues enter into àṣẹ you. wọnú yín lọ. Virtues enter into tẹ́ ẹ you. bá ti mú As you drink those ẹ di waters, aláyọ̀ become kí joyful. ògo yín kó farahàn. Glory be known. gbogbo ogun tó já rẹ kó já the dàn. battles be ìdè tó broken. dì ọ́ kó já. All the bondage be gbogbo ẹ̀yin ọmọ broken. Ọlọ́run tẹ́ ẹ gbọ́ mi All the láṣálẹ̀ children of God that listen to me ìmọ́lẹ̀ tonight, ẹ̀yin tàn your light shine. yóò sì dára fún Shall be yín. well with you. yóò dára fún yín. Shall we well with you? yóò dára fún yín. Shall we well with you? gbogbo àdó gbogbo orílẹ̀-èdè I pray for all these nations bẹ̀rẹ̀ láti ìlú Ọ̀ṣun from Osun State. lórúkọ In the name Jésù. of Jesus. ẹranko burúkú yìí That evil tá à ń pè ní beast kòrólà called coronavirus. lórúkọ Jésù. In the name of Jesus. ẹ̀mí mímọ́ Holy Ghost. ó lé ọwọ́ gbó lọ. Send you packing. ìwé ẹranko burúkú a lé ọwọ́ gbó You lọ. are sent packing. lórílẹ̀‐èdè a lé ọwọ́ gbó lọ. In this nation, you are sent packing. agbagbára lọ́wọ́ rẹ̀. Power is taken from you. agbagbára lọ́wọ́ rẹ̀. Power is taken from you. ìwọ àìrùn yìí ó ṣì orílẹ̀‐èdè wọ̀. Pestilence, you are in the wrong nation. ìwọ àrùn yìí ó ṣorílẹ̀‐èdè You wọ̀. this pestilence, you are in the wrong ìwọ nation. àrùn yìí ó ṣorílẹ̀‐èdè wọ̀. You this pestilence, you are in the ọlọ́run wrong nation. àpòsù Ayọ̀ Babalọ́lá Apostle Babalọ́lá, ó dáná sun ọ́. consume with fire. ababájẹ̀mú rẹ̀ Your jẹ́. covenant is destroyed. gbogbo ìlérí rẹ̀ abàjẹ́ lórí àwọn Promises are àyànfẹ́. destroyed by the children of God. gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè yìí All you children of níbikíbi this tó wù kẹ́ nation, wà wherever you are, ní gbogbo àgbáyé all over the world, lórúkọ Jésù. in the name of ẹ Jesus, ní farapa. you will not be injured. ẹ ní farapa. You will not be injured. ẹ ní farapa. You will not be affected. gbogbo àwọn tó ti kó àrùn All yìí those who have contracted this ẹ̀mí disease, mọ́ wọnú àgọ́ ara yìí. Holy Spirit enter into ẹ̀mí your mọ́ body. wọnú àgọ́ ara yìí. Holy Ghost enter your ẹ̀mí body. mọ́ wọnú àgọ́ ara yìí Holy lọ. Ghost enter your ẹ̀mí mọ́ body. wọnú àgọ́ ara yìí lọ. Holy Ghost enter your ẹ̀mí mọ́ body. wọnú àgọ́ ara yìí lọ. Holy Ghost enter your body. agbàdo gbogbo orílẹ̀-èdè. Pray for all the nations of agbàdúrà the fúnlẹ̀ earth. Italy. Pray for Italy. Jésù gbàdúrà fún ìlú náà. Jesus pray for you. Jésù gbàdúrà fún ìlú náà. Jesus pray for you. Jésù wọnú ìlú náà lọ. Jesus enter the Jésù wọnú ìlú náà lọ. Jesus enter the dáwọ́ ikú dúró níbẹ̀. Stop the death. Jésù dáwọ́ ikú dúró Let níbẹ̀. death flow. Jésù Stop. dáwọ́ ikú dúró níbẹ̀. Jesus stop death dáwọ́ flow. àìsàn yìí dúró níbẹ̀. Stop this dáwọ́ àrùn yìí dúró pandemic. níbẹ̀. Stop this Olúwa disease. wọ̀lú Spain lọ. Lord enter into Jésù Spain. wọ̀lú Spain lọ. Lord Jesus enter dáwọ́ Spain. àrùn yìí dúró níbẹ̀. Stop this pandemic Jésù wọ̀lú disease. France lọ. Lord enter France. wọ̀lú Germany lọ. Enter Germany. dáwọ́ àrùn yìí dúró níbẹ̀. Stop this disease. wọ̀lú Louisiana lọ nílùú Amẹ́ríkà. Lord, Louisiana is dáwọ́ ready. àrùn yìí dúró níbẹ̀. Stop this disease. wọ Atlanta lọ Jésù. Lord enter Atlanta. dáwọ́ àrùn yìí dúró níbẹ̀. Stop this disease. gbogbo ìlú Amẹ́ríkà. All the cities gbogbo of Russia America, ni. Russian countries, gbogbo Asia country. Asia countries. Olúwa dáwọ́ àrùn yìí dúró Lord, níbẹ̀. stop this pandemic. Jésù dá dúró níbẹ̀. Jesus, stop. Jésù dáwọ́ dúró níbẹ̀. Jesus, stop dáwọ́ it. àrùn dúró níbẹ̀. Stop all this disease. dáwọ́ àrùn wọ̀nyí dúró Stop níbẹ̀. this pandemic. Olúwa lọ sínú London. Lord, go to London. lọ sí gbogbo UK. All the UK countries. Olúwa lọ sí Scotland. Lord, go to Scotland. dáwọ́ àrùn yìí dúró níbẹ̀. Stop this pandemic. dáwọ́ àrùn yìí dúró níbẹ̀. Stop this pandemic. lọ sí Australia. Go to Australia. dáwọ́ àrùn yìí dúró níbẹ̀. Stop this pandemic. lọ sí ìlú China. Go to China. dáwọ́ àrùn yìí dúró níbẹ̀. Stop this pandemic. gbogbo ìlú gbogbo All the countries. lórílẹ̀‐èdè àgbáyé. All over the Olúwa nation. dáwọ́ dúró. Lord, stop dáwọ́ this àrùn yìí pandemic. dúró. Stop the pandemic. dáwọ́ àrùn yìí dúró. Stop this pandemic. gbàgbára lọ́wọ́ àrùn yìí. Take power from Jésù gbàgbára lọ́wọ́ àrùn Jesus, take power from ẹ lè ṣe é. Virus, you can do ẹ it. lè ṣe é. You can do it. ẹ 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 lè ṣe é. You can do it. láti ibùgbé kékeré yìí From this a pariwo holy we cry. a sọ wípé We say, Jésù Jesus, Jésù Jesus, Jésù Jesus. àṣà àti kọ́ wípé It's written. nípa ìnẹ̀rẹ̀ la mú wa lára dá. That's why we are here. Olúwa àwọn tó ti lùgbàdì àìsàn yìí All those have been contracted. Olúwa mú wọn lára dá. Lord, heal them. Jésù mú wọn lára dá. Heal them, Olúwa lọ mú wọn lára dá. Jesus, go heal them. Olúwa lọ mú wọn lára dá. Lord, go heal them. Olúwa lọ mú wọn lára dá. Lord, go heal them. Olúwa lọ mú wọn lára dá. Lord, go heal them. Olúwa lọ mú wọn lára dá. Lord, go heal them. Olúwa lọ mú wọn lára dá. Lord, go heal them. Olúwa lọ mú wọn lára dá. Lord, go heal them. Gbogbo ìlúkìlú Whatever tí àìsàn yìí ti wọ̀, that this gbogbo orílẹ̀-èdè kórílẹ̀-èdè enter all nations tí àìsàn ti wọ̀, that this ẹ̀mí mímọ́ wo orílẹ̀-èdè náà Holy lọ. Ghost enter there. Olúwa wo àwọn orílẹ̀-èdè yìí lọ. Lord, enter this country. Olúwa wo àwọn orílẹ̀-èdè yìí lọ. Lord, enter this country. Olúwa ti àìsàn náà pa. Lord, send away the disease. Olúwa tẹ̀ pa. Oh, Lord, step on it. Olúwa tẹ̀ pa. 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 Lord, step on it. Gbogbo ìdí àìsàn kòrólà All the
bondage of sin. àfiọ́bù lórúkọ You Jésù. are rebuked in the name of Jesus. àfiọ́bù lórúkọ You Jésù. are renounced in the name of Jesus. àti agbára rẹ pa. Where we lock up your power. Jésù ti agbára rẹ pa. Jesus, lock up your power. Jésù bà agbára rẹ jẹ́. Jesus, destroy your power. àìsàn kòrónà lórílẹ̀‐èdè àgbáyé. Coronavirus all over the Jésù bà agbára rẹ jẹ́. Jesus, destroy your power. Jésù bà agbára rẹ jẹ́. Jesus, destroy your tó power. bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni Olúwa dáríjì If wá. you sin, Lord, forgive. tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì. Lord, forgive it the sin. dáríjì wá. Forgive us, Lord. dáríjì wá. Forgive us, Lord. dáríjì orílẹ̀‐èdè Nàìjíríà. Forgive Nigeria. dáríjì orílẹ̀‐èdè Nàìjíríà. Forgive Nigeria. dáríjì orílẹ̀‐èdè Amẹ́ríkà. Forgive America. dáríjì orílẹ̀‐èdè UK. Lord, forgive the UK. dáríjì orílẹ̀‐èdè gbogbo Asia. Lord, forgive all dáríjì the orílẹ̀‐èdè nations gbogbo of àgbáyé. Asia. Forgive Olúwa all the dáríjì nations. wá. Lord, forgive Olúwa us. dáríjì wá. Lord, forgive us. Olúwa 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 dáríjì wá. Lord, forgive us. Gbogbo orílẹ̀-èdè ayé Olúwa dáríjì wá. Lord, forgive us. Gbogbo orílẹ̀-èdè ayé Olúwa dáríjì wá. Lord, forgive us. All the nations of the world. Olúwa jẹ́ ara àánú gbà. Lord, let's obtain mercy. Jésù jẹ́ ara àánú gbà. Lord, let's obtain mercy. Jésù jẹ́ ara àánú gbà. Lord, let's obtain mercy. Jésù jẹ́ ara àánú gbà. Lord, let's obtain mercy. Ikú ìtó Olódùmarè. This death row is Ikú in ìtó God. Olódùmarè. This red Ikú row ìtó is in Olódùmarè. God. Red row Ó is ṣí in God. Dáfídì lójú. Lord, you open David's Ó rí eyes. áńgẹ́lì apanirun He saw the angel of tó ń destruction. pa àwọn Ísírẹ́lì nínú And lọ́dọ̀ náà. the children of Israel that Ó day. sì bẹ ìwọ Ọlọ́run. And he begged you. Ó sì gbà. And you listen. Áńgẹ́lì náà sì dáwọ́ dúró. And the angel stopped. Olúwa Lord. gbogbo ìparun tó ń lọ lọ́wọ́ ó yẹ kó dáwọ́ dúró. God, amen. Nítorí ẹ̀jẹ̀ rẹ Jésù. Because of your blood, Jesus. Nítorí ikú àtàjíǹde Because rẹ. of your death and resurrection. Nítorí àwọn tó ń ṣègbé láì Because ní of ọ. those who are perishing without having Nítorí àwọn tó ń kú nínú àìsàn tí ò dẹ̀ those who níwọ̀ are Ọlọ́run. dying in this pandemic without having you. Nítorí àwọn tó kú sórí àìsàn tó jẹ́ pé ọ̀rọ̀ àpáàdì ni wọ́n ń yọrí Because sí. of those who died in this pandemic. Olúwa ṣàánú. Lord, have mercy. Olúwa ṣàánú. Lord, have mercy. Ikú ìtìpọ̀jù Olúwa ṣàánú. That is not lost. Olúwa ṣàánú. Lord, have mercy. Olúwa ṣàánú. Lord, have mercy. Olúwa ṣàánú. Lord, have mercy. Nítorí àwọn tó ń kú láì ní Jésù Those who are yìí. dying without Hey, Jesus. Ọlọ́run gbogbo ayé. Lord of the whole universe. Àwa ìránṣẹ́ Ọlọ́run ti fẹ́ẹ̀lì rẹ̀. We ministers of God have failed you. A ti fẹ́ẹ̀lì rẹ̀ ní gbogbo We ọ̀nà. have failed you in all Hey, ways. àbí kó o dáríjì Except that you forgive us. àwọn tó fún ní ọrọ̀ nínú ìpè àti iṣẹ́ ìránṣẹ́ Save riches in ministry. tó yẹ ká fi mú ìmọ́lẹ̀ lọ káàkiri gbogbo àgbáyé. Those who Mìíràn ni wọ́n fi ń ṣe. do something else. Olúwa nítorí ti kú àtàjíǹde Because rẹ̀. of death and your resurrection. Olúwa ṣàánú Lord, báyìí. have mercy now. A ti dà ọ́. We have disappointed Àwa you. ìránṣẹ́ Ọlọ́run ti dà We ọ́. have betrayed you. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run àgbáyé ti dà ọ́. All we minister, all over the world have betrayed you. Ó wá ti torí èyí Will you, because of kí àwọn aláìsàn ó dẹ̀ máa kú bí. allow sinners to die? Kí àwọn èèyàn dẹ̀ máa kú láì ní Allow them to Jésù. die without having Hey, Jesus. kí wọ́n máa wọ́n kú láì ní ìwọ That Ọlọ́run. they die in mass without having Jesus. Olúwa nítorí ikú àtàjíǹde Lord, rẹ̀. because of death of Jesus and resurrection. Olúwa nítorí ikú àti àjíǹde rẹ̀. Lord, because of your death and resurrection. Ọlọ́run àpòsù Ayọ̀ Babalọ́lá. Lord of Apostle and Babala, Mi ò jẹ́ nǹkan kan níwájú rẹ̀ I am Olódùmarè. nobody before you. Kòkòrò ni mí níwájú rẹ̀. I'm just a worm before Mi you. ò tó kòkòrò gan. I'm not even up to a worm. Mi ò tiẹ̀ tó nǹkan kan. I am nothing. Mi ò tó ẹsẹ̀ kòkòrò I lásán. am not even up to the leg of a Mi worm. ò jámọ́ nǹkan kan Olúwa. I am nobody. Ṣùgbọ́n mo bẹ̀bẹ̀ ni. But I beseech you, Nítorí gbogbo ayé beg before, because of the ó whole tó world. àkókò Olódùmarè. Lord, the time is now. Olúwa dáwọ́ àìsàn yìí Lord, dúró. stop this pandemic. Àjàkálẹ̀ àrùn Olúwa dáwọ́ ẹ̀ dúró. Stop this pandemic. Olúwa ẹ lè ṣe. Lord, you can do it. Olúwa ẹ lè ṣe. Lord, you can do it. Olúwa ẹ lè ṣe. Lord, you can do it. Ìsọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Not only Nigeria, but Káàkiri gbogbo orílẹ̀-èdè ayé and all the nations of the world. láti fẹ́ jẹ́ ká ẹ dáwọ́ ẹ̀ dúró. Want you to stop this A pandemic. fẹ́ jẹ́ ká ẹ rìn. Want you to walk. Lọ́jọ́ náà nígbà tí ìjì ń jà, That day when the storm was wọ́n lẹ̀ ń raging, sùn nínú ọkọ̀. the Bible say you are sleeping in the ship Wọ́n dẹ̀ jí lọ́jọ́ and náà. you are woken up Wọ́n ní Olúwa and they say, Lord, àwa gbé. we are perished. Amọ̀ ti gbé. We are perished. Orílẹ̀-èdè yìí ti gbé. This nation is perishing. Gbogbo orílẹ̀-èdè àgbáyé a ti gbé. All the nations of the world, we are perishing. A ti ṣe ọ́. We have offended you. A ti ṣe tí ò dáa. We have committed wrong Torí things. kò sí ohun yóò lè ṣẹlẹ̀. Because these things will not happen. Láì ṣe pé àmúnubí ọ. Without, we have not made you angry. Àmúnubí yìí ni Olódùmarè. All we realize and we are A ṣe ń tẹ́ ẹ̀ fẹ́ ni. We have committed things that Ọlọ́run gbogbo ayé. God of the whole universe. A ṣe ń tẹ́ ẹ̀ fẹ́ We ni. have wronged you. A ṣe ń tẹ́ ẹ̀ We fẹ́. have wronged you.
gbogbo àwa tá a wà nínú ayé All of us who are living bẹ̀rẹ̀ life, látòrí àwa ìránṣẹ́ Ọlọ́run starting from we ministers of God, àwa la ṣe ń tá àfẹ́ we have done wrong. a ṣe ń tẹ́ ẹ̀fẹ́ ni o We have done wrong things. a ti ṣẹ̀ We have a offended. ti ṣe búrú níwájú We yín have done evil before. ká lè dá yín láre nígbà tí ẹ bá ń ṣe ìdájọ́ When you give judgment, ẹ ṣe ìdájọ́ náà Lord, you have ìdájọ́ judged. ló ní Olódùmarè It is the judgment you have. ṣùgbọ́n afẹ́jẹ́kẹ́ fojú àánú wo orílẹ̀-èdè God wants to show us mercy. afẹ́jẹ́kẹ́ fojú àánú wo gbogbo àgbáyé To show mercy to us. afẹ́jẹ́kẹ́ fojú àánú wo gbogbo orílẹ̀-èdè ayé To show us mercy. afẹ́jẹ́kẹ́ fojú àánú wo orílẹ̀-èdè Amẹ́ríkà To show mercy to America. afẹ́jẹ́kẹ́ fi wo ti Rọ́ṣíà We want to show mercy to afẹ́jẹ́kẹ́ Russia. gbogbo òlu gbogbo We want to show mercy to all China nations. gbogbo ẹ̀ pátápátá China, Asia countries. afẹ́jẹ́kẹ́ gbé ògo yín dìde We want bẹ̀ you to raise up your glory. afẹ́jẹ́kẹ́ mọ kẹ́ gbé agbára yín We dìde want you to make know your power. afẹ́jẹ́kẹ́ mọ títóbi yín We want them to know your ní gbogbo orílẹ̀-èdè mightiness àgbáyé in báyìí all nations of the earth. wípé ẹ̀yin nìkan ni Ọlọ́run That you are the only God. Olúwa Lord, ṣàánú have mercy. Olúwa ṣàánú Lord, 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 have mercy. onígbàgbọ́ tábà ní bójú òkè That whatever we do, táàrí òṣùmàrì thou see, olóòbí ẹ̀ wípé òtún fomi pa ayé rẹ́mọ́ so you are not going to destroy the wípé water. wípé má jẹ̀mú ó pé wà níyẹn má jẹ̀mú Covenant with us. má jẹ̀mú ní Olódùmarè Lord, that covenant lolóòní yẹ̀ mọ́ that you not violate gbogbo ìlú kọ̀ọ̀kan all the nations. òjò àlàáfíà kó máa rọ̀ Let báyìí rain of peace rain down. Amen. òjò àlàáfíà kó máa rọ̀ Rain of peace rain sí down gbogbo ìlú kọ̀ọ̀kan into all nations. gbogbo ìlú Europe All the òjò European àlàáfíà nations. kó máa rọ̀ Rain of peace gbogbo rain. ìlú Amẹ́ríkà All the Americans. òjò àlàáfíà kó máa rọ̀ Let the rain of peace gbogbo ìlú rain. Britain All Britons. òjò àlàáfíà kó máa rọ̀ Rain of peace rain. pé ìwọ Australia To Australia. òjò àlàáfíà kó máa rọ̀ Rain of peace rain. nílùú Nàìjíríà Nigeria. òjò àlàáfíà kó máa rọ̀ òjò àlàáfíà kó máa rọ̀ ní gbogbo state gbogbo òjò àlàáfíà kó máa rọ̀ sára gbogbo àwọn tó ti mú all those that be contracted. òjò àlàáfíà kó máa rọ̀ Let the rain of peace rain down. Olúwa ikú Italy yẹn tó gẹ́ All the death road and entry is ikú now. yẹn tó gẹ́ It is enough. kí 700 800 máa kú lọ́jọ́ kan So we told the people are dying today. Olúwa Lord, jẹ́ kí wọ́n rí àánú gbà obtain mercy. jẹ́ kí wọ́n rí àánú gbà Obtain mercy. Olúwa jẹ́ ara àánú gbà Let obtain mercy. gbogbo orílẹ̀-èdè ayé jẹ́ ara àánú gbà Olúwa jẹ́ ara àánú gbà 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 Obtain mercy. àánú la béèrè We are asking for mercy. kò sáwìjàre kankan We don't have any say. a ti ṣẹ̀ ọ́ We cannot justify our Ọlọ́run olórí offended. ayé God, the leader ọba of tó fi ayé ṣe àpótí The ìtìsí Lord who made earth by his footstool. ọba tó ń dókòó lọ́run tọ́run ò gbà Wall who sit in heaven, but heaven cannot contain him. ó gbélé ayé ayé ò gbà Live on earth, earth can neither contain him. Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè bájà God that nobody can ó fight ní kò against. sẹ́ni tó bájà ní tó gbè fún He mi said there's nobody that fight against him and have favor. a ti bá ọjà We have fought against you. nítorí pé a ṣèfẹ́ rẹ But we are not doing your will. ẹnikẹ́ni tó bá tí ò bá dẹ̀ ti ṣèfẹ́ rẹ And whoever deprived from doing your ó will ti bá ọjà ni is fighting mo you. wà lára wọn I am part of them. gbogbo wa ní All of us. gbogbo wa lájọ ṣẹ̀ We have all àti gbogbo olórí offended orílẹ̀-èdè and all the leaders gbogbo of wa the jọ nation. ṣẹ̀ ni We have offended you. gbogbo mínísítà Ministers, gbogbo wa jọ ṣẹ̀ we offended you. gbogbo kọmíṣánná All the commissioners, gbogbo gómìnà all the governors, àjọ ṣẹ̀ ni we offended you. gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run All the ministers of àjọ God, ṣẹ̀ ni we offended you. Olúwa Lord. ààyè ẹnikẹ́ni sọ́tọ̀ We have not gbogbo ìjọ Ọlọ́run anybody, all the churches àfòfò of fún God. ọmọ We are not àfìyè fún ọmọ we are not giving à ń ṣe tara wa We are doing our own. Olúwa nítorí náà Lord, because of this, Olúwa dáríjì forgive us. Olúwa dáríjì Lord, forgive us. Ọlọ́run ìjọ àpọ́stólì ti God Kristi of Christ Apostolic Church. rántí májẹ̀mú tó bá ìjọ yìí dá Remember the covenant you made with this church. wípé inú ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sọjí ìgbà That you're ìkẹyìn going to start the end time revival from Christ gbogbo àwọn tó Apostolic yẹ ká lè sọjí ìgbà ìkẹyìn fún all of all the people that were supposed to gbogbo wọn ló wọ́ kú lọ yẹ Olódùmarè the last days revival to gbogbo àwọn tó yẹ kó gbọ́ ìsọjí ìgbà ìkẹyìn those who are supposed to hear about it the last days ní revival. Sàtáánì ń pa láìní The Jésù devil is killing them without having Jesus. Olúwa ṣàánú Lord have mercy. Olúwa ṣàánú Lord have mercy.
Olúwa ṣàánú. Lord have mercy. Mo gbé ọ̀rọ̀ rẹ sókè. I lift up your word. Olóògbé ọ̀rọ̀ rẹ ga ju orúkọ rẹ lọ. Exalt your word more than your name. Mo na ìwé yìí sókè. I lift up the Bible. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ yẹ gbogbo ayé wò I báyìí. want you to go through the word. Gbogbo ayé All the word. ẹ là kọjá níṣẹ́jú. Go through now. Olú ẹ là ayé kọjá báyìí. Go through the word Ẹ now. là gbogbo ayé kọjá. Olú ẹ là wá kọjá. Ẹ là gbogbo àgbáyé kọjá. Ẹ là gbogbo àgbáyé kọjá. Ẹ pa ìsàn yìí lẹ́nu mọ́. Ẹ gbàgbára lọ́wọ́ ìsàn. Deliver from this pandemic. Ọlọ́run tó lé, Ọlọ́run tó lágbára, bàbá bá ń pè ọ́ ò máa rìn nínú ọlá rẹ̀. Ọlọ́run gbogbo ayé, God of the whole universe. Ọlọ́run àwọn wòlíì tó ṣeré, God of great and prosperous prophets. Ọlọ́run Ábúráhámù, God of Abraham. Ọlọ́run Isaac, God of Isaac. Ọlọ́run Jákọ́bù, Jacob. Ọlọ́run Ísírẹ́lì, God of Israel. Ọlọ́run ayérayé, God the eternal and Ọlọ́run everlasting. tó mọ òpin ohun gbogbo, God that knows the end from the Ọlọ́run tó beginning. mọ ìbẹ̀rẹ̀ ohun gbogbo. God that knows the beginning. Ìwọ ni akọ́dá ayé, You are the ìwọ la ṣẹ̀dá the ọ̀run. first. Olúwa lónìí, Olúwa jẹ́wọ́ agbára rẹ̀. The power today. Olúwa jẹ́wọ́ agbára The rẹ̀. power. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀. Power. Olúwa jẹ́wọ́ agbára The rẹ̀. power. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀. The power. Olúwa jẹ́wọ́ agbára The rẹ̀. power. Olúwa jẹ́wọ́ agbára The rẹ̀. power. Gbogbo àwọn olórí tó ti mú lórílẹ̀‐èdè yìí, All those who have been contracted that are leaders of these nations. a gbọ́dọ̀ wẹ́mi ẹnikẹ́ni. You mustn't look for the lost of any soul. Olúwa, a Lord, fẹ́ jẹ́ kó o fi hàn wọ́n pé ẹ̀yin lọ́lọ́run. we want you to show to them that you are God. A fẹ́ jẹ́ kẹ́ ẹ fi hàn wọ́n wípé kò sí ní tẹ́ ẹ̀ lè ṣe. We want to show to them that there's nothing you cannot do. Ọlọ́run bàbá àbíyè, God of Baba Abiye, ẹ jọ̀wọ́. please. A fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ wọnú omi ara àtẹ̀jẹ́ We wọn. want you to go into their bloodstreams. Ẹ má fi ẹ̀ṣẹ̀ wọn fìyà jẹ wọn. Please don't punish them because of their sins and iniquities. Gbogbo àwọn ọmọ wa tó bẹ nílùú òkèèrè, All our children abroad. a fẹ́ jẹ́ kí àbùkù dájú lórí We want you to protect them and have a sure protection over their olóò lives. ti pàṣẹ fáwọn áńgẹ́lì rẹ̀ Lord, you say you have ordered your angels láti dáàbò bò wọ́n. to protect them. Olúwa tó bá rí bẹ́ẹ̀, Lord, if that is the case, àṣẹ náà kó dáàbò that's bò all. wọ́n. Let it protect them now in Jesus' name. Gbogbo àwọn ọmọ wa pátá, All our children, gbogbo àwọn ẹbí wa pátá lórílẹ̀‐èdè, all our families in ààbò this kó nation, dájú lórí wọn. Lord, protect them. Gbogbo ìjọ Ọlọ́run pátá, All the churches of God, ààbò kó dájú, Lord, protect. ààbò kó dájú, Lord, protect them. ààbò kó dájú, Lord, protect them. ààbò kó dájú. Lord, protect them. Gbogbo àwọn mùsùlùmí pátá, All Muslims, ààbò kó dájú lórí wọn. amen. Lórúkọ Jésù, ààbò kó dájú lórí wọn. Lord, protect them. Ààbò kó dájú lórí wọn. Protect them with your Gbogbo protection. àwọn ènìyàn pátá, All the people, Ọlọ́run gbogbo ayé, God of the whole universe, Jésù afẹ́jẹ́ kó o fi àjùlọ hàn lórí want gbogbo to Ọlọ́run. show your supremacy. Afẹ́jẹ́ kẹ́ fi àjùlọ hàn lórí gbogbo Want gbogbo àwọn to tó pera show wọn ní Ọlọ́run. supremacy over lesser gods. Afẹ́jẹ́ kẹ́ gbé ara yín ga. Want to exalt yourself. Afẹ́jẹ́ kẹ́ fi hàn wípé ẹ̀yin ni Ọlọ́run. To show that you are God. Ní ayé Gídíónì, In the time of Gideon, ẹ jẹ́rìí ara yín nígbà náà. show yourself. Ẹ fi hàn pé ẹ̀yin ni Ọlọ́run. You show that you are God. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, For this reason, ẹ jẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé ẹ̀yin ni Ọlọ́run. Lord, let all the world knows that you are God. Ẹ fi agbára yín hàn. Show your power. Ẹ jẹ́ á rí ọwọ́ agbára See yín. your mighty hand of power. Ẹ jẹ́ á rí ọwọ́ ìyanu. Lẹ́ẹ̀kan sí i, Once more, Olúwa dáríjì wá. forgive us. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àgbáyé, Olúwa dáríjì wá. Lord, forgive us. Ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ ga, ká lè máa fògo fún ọ. Ọlọ́run gbogbo ayé, ìjọ Jésù rẹ̀, Olúwa dáríjì wá. Lord, forgive us. Olúwa dáríjì wá o. Forgive us. Olúwa dáríjì wá o. Forgive us. Ká láyọ̀ ká yọ̀ ọ́ lógo. Joy to Ká láyọ̀ ká yọ̀ ọ́ lógo. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ ẹ̀ ní yọkú. Amen. Àbọ̀ Ọlọ́run dájú lórí yín. Ìmọ́lẹ̀ ẹ̀yẹ tàn. Ṣùgbọ́n Ọlọ́run fara hàn náà yìí. Ẹ máa rà àánú gbà. Ẹ máa rójú rere Ọlọ́run. Glory of the favor. Nípa agbára tó bẹ́nu kó àdáríje Jésù. By death and resurrection of Ẹ ní Jesus, dààmú. we will not be troubled. Yóò sì dára fún yín. Yóò sì dára fún Shall yín. we with you? Jésù Olúwa wa. Amen. Pàdé mi. Tomorrow night, Láti ti bá a sọ̀rọ̀ Ọlọ́run. to speak with us again, Màá sọ bí ènìyàn sí rí àánú gbà níwájú I will Ọlọ́run. tell you how somebody could obtain mercy from God, Ìmọ́lẹ̀ rí ó sì tàn. and your light shall shine. Yóò dára fún yín. Shall be well with you. Gbogbo ìwọ tó gbọ́ mi lónìí, All of you that listen to me today, ìwọ Ọlọ́run ó tàn lórí ayé the rẹ. light of God will show over your life. Bàbá alálà ń kí ọ. Babalala is greeting you.
Jésù ń kí ọ. Jesus is greeting you. Ọlọ́run bàbá àbíyè ń kí God ọ. of Ababi is greeting you. Mọ́lẹ̀ yín ọ̀tàn. Your light will shine. Alábí ò ní ṣẹ lórí rẹ̀. The evil dream, nightmare will not come to Jésù your life. Olúwa wa. Jesus, our Lord. Amen.